kankan pàdé. Amen. Anyone of us. Kó fayọ̀ kún ọkàn wa. Amen. Joy. Kó sọ ìrètí wa jí. Amen. Ká fi ìgboyà padà lọlé. Amen. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Lord, we pray. Psalm 90 òun la ń wò. Orin Dáfídì orí 100 náà. Mo dẹ̀ ní ó kódà mo ń sọ mo láwọn tí ò sí níbí ní ìjẹ́dógún gbà tí mo bẹ̀rẹ̀ mo ní kán máa bẹ̀rẹ̀ fún fọ́nrán ẹ̀. I said those who were not here. Torí mo ní àwọn èdè kan wà Ask for the recorded. tó tẹ Kandahar orí wa tí a fẹ́ ka Bíbélì tí a yọ kúrò ń bẹ̀ pátápátá. I said there are some languages Ẹ̀rí pé àti bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ láti jẹ́ ẹ̀dógún yẹn ìjẹ́jọ. that has turned our Ní àwọn head. èdè kéde tó wà lágbàtí wa tí Bíbélì ò fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ tí ò wọnú májẹ̀mú tuntun tí ò All wọnú those ètò wrong ìgbàlà. language that were not in the New Testament. Kò kẹ́ farabalẹ̀ dáadáa. Program of Tí ò kàn wá what we are not concerned with. tí ọ̀pọ̀lọpọ̀ wa ti fi ń gbélé ayé The ká majority yọ of dànù. us have been living our lives in them. We should remove those things. Lórúkọ Jésù á dáa fún wa. It will be well with us in Jesus' name. Ní tí gbogbo sáàmù yẹn kà. We will not repeat the whole psalm. Mo ti sọ pé ipa méjì ló bọ́ sí. I said it's of two parts. Ẹ̀fọ́nrán kìíní ẹ̀ The part one, ó fi hàn ìbínú Ọlọ́run lórí Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. the part one of it was trying Àbájáde to see the wrath ìbínú of God Ọlọ́run. upon Israel as a nation. Láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlá orí yẹn. From verse 1 to Ẹ̀farahàn verse ìbínú 12. Ọlọ́run. The revelation of the wrath of God upon Israel. Ẹ̀gún tó ti inú ìbínú jáde. The causes that emanate Láti from ẹsẹ̀ kẹtàlá. wrath. From verse 13. Ògo tó ń bọ̀ lẹ́yìn ìbínú. Then the glory to follow the wrath of Ògo God. yẹn ló dẹ̀ kan àwa. And that glory is what we are concerned about. Ìbínú yẹn ò kàn wá mọ́. We are less concerned about the wrath. Ògo tó ń bọ̀ lẹ́yìn ìbínú. The glory that follow the wrath of God. Ẹni yẹn lo ìrìn àjò ní Kadesh Barnea nígbà tí Ísírẹ́lì tí wọ́n rán amí lọ. Númérì orí 13 orí 14 ni wọ́n fi kọ orin tí à ń kà yìí. They were using the journey in the Kadesh Barnea when they sent the spy to the Nígbà tí Ísírẹ́lì dé promised land. Pẹ̀tẹ́lì Móábù When they got to the plain of Moab, tí wọ́n rán àwọn 12 kan lọ ṣe amí wá. 12 of them were sent to spy the land. Tí àwọn 10 mú ìròyìn búburú wá. 10 of them brought bad Tí news. gbogbo wọn ṣèpàdé pé wọ́n yan olórí wọn kọ Mósè sílẹ̀. They Wọ́n kọ Ọlọ́run sílẹ̀. and they forsake God. Wọ́n dẹ̀ ni wọ́n ń padà lọ sílẹ̀ Egypt. And they said they were returning to the land of Egypt. Ìgbà yẹn ni Ọlọ́run wá sọ̀rọ̀ Then God spoke pẹ̀lú ìkannú with wrath pé ẹ̀ kúkú ní padà that we will not return, pé ṣe náà máa ṣòfò sí that aginjù. they will waste in the wilderness. Ìbínú yẹn lẹ̀ mọ́ wọn lára lọ. The wrath cleave on the Ẹ̀ṣẹ̀ tí wọ́n dá wà níwájú Ọlọ́run láì ní kúrò rárá. They were in the presence of God. Ìyẹn ni Mósè wá fi kọ orin Psalm 90. That was what Moses do Tu àwọn ló to kàn. document this Psalm 90. Nígbà tó ń kọrin yẹn lọ́wọ́ when he was pé ìbínú yẹn á máa jà lọ o. that the wrath will continue fighting them. Ọ̀gọ̀rọ̀ yín ló máa lọ àádọ́rin ọdún ní ayé o. Majority of Àwọn tó bá jù bẹ́ẹ̀ lọ díẹ̀ ní o. Gbogbo yín ló máa ra sí aginjù yẹn o. we may go through Ṣùgbọ́n that lẹ́yìn phase, ìbínú we yìí, all perish in this wilderness. ó ní After the Olúwa wrath, wàá tún padà tọ̀ wá wá. God will return unto Ó us bínú again. lọ́wọ́ wàá tún padà tọ̀ wá He wá. will return to us again. Ìsọtẹ́lẹ̀ yẹn ló ní ìmúṣẹ. That prophecy came to pass. Gbogbo bó ṣe sọ yẹn, abẹ́ ìbínú yẹn, n tó bá gbogbo wa nínú Ádámù ní apá kìíní orí yẹn. That part 1 of Psalm 90, those are things that came upon us in Adam, Tí Jésù forí gbà ní apá kìíní yẹn. which Jesus eventually took away. Apá kejì In part ní 2 ògo tó tẹ̀lé. was that is the glory that followed. Tó kákúkú sọ wípé Psalm 90 ń gbogbo Bíbélì ṣẹ. So in conclusion, we can say Ẹ̀yà, Psalm 90 fulfill ògo, the Bible, ìyà, suffering ògo. and glory. Lẹ́yìn ìyà tó bá ọ, ògo tó máa bá ọ lórúkọ Jésù. Glory will follow in Ẹ̀yà, Jesus' name. ògo. Suffering. Má and kú glory. sínú ìyà o. Die in your suffering. Sọ fúnra rẹ̀ mi ò ní Tell kú sínú yourself, I ìyà. will not die in this Mi suffering. ò ní parí ìrìn àjò mi sínú I ìyà. will not end my journey in Ògo wà suffering. lẹ́yìn ìyà o. There is glory after Ògo suffering. wà lẹ́yìn ìyà o. Glory after suffering. Sọ àkórí ẹ̀kọ́ Psalm 90 tí à ń wò. The topic for the sermon. Ọlọ́run yóò mú ọjọ́ rere wá dípò ọjọ́ búburú. God will make up
for the bad day, Thank you. for the bad time, which Àwọn ọjọ́ búburú tó ti dé bá yín. the bad day that has come upon Ọlọ́run á us, mú ọjọ́ rere dípò rẹ̀. God will Àkórí replace ẹ̀kọ́. them with good time. That is the topic. Ìyẹn mo sọ pé That's why I ètò said Ọlọ́run fún ọ nìyẹn o. that is the plan of God for you. Ọlọ́run á mú ọjọ́ rere dípò ọjọ́ That búburú. God will substitute the bad day with good ones. Àkórí yẹn nìyí. That's the topic. Eléyìí tí a wò láàárọ̀ yìí. The one to Tó jẹ́ consider àkórí this òní morning. gangan. The topic for this morning. A ò ní gbá ọ dànù. You will not be swept Bí off koríko tó dàgbà láàárọ̀ tó ń lálẹ́. like Ò ní ṣòfò dànù mọ́. grass, blossom flourish in the morning Mo and tún tún sọ. wither in the evening. Ò ní rẹ̀ dànù lórúkọ Jésù. Not Amen. Ètò Ọlọ́run ni pé kó o má rẹ̀ dànù. the plan of God for you is not to wither Nínú away. ìbínú la sọ pé ènìyàn á rẹ̀ dànù. It was in the wrath of Láti God inú that Ádámù said ní man kéènìyàn wither kó rẹ̀ away. dànù. Right from Adam, man was to Ìgbà tí wither gbogbo away. wọn tó dẹ̀sẹ̀ níbí wọ́n ní wọ́n á rẹ̀ dànù. Sin. God pronounced it again that Ṣùgbọ́n mo sọ nínú ètò ìgbàlà I'm saying- ò ní rẹ̀ dànù. in the plan of God, you will not wither away. Àkórí ẹ̀kọ́ wa àárọ̀ yìí. That is the topic for this morning. A ò ní padà lọ máa wo gbogbo eléyìí tí a ti wò ní ìjẹ́dógún àti We ìjẹ́jọ. will not go back to the Tàárọ̀ yìí náà la sermon máa of 2 weeks or last kọjú mọ́ bó week. tilẹ̀ jẹ́ pé bí a bá ṣe ń kọjú mọ́ a ò ní ṣaláì fẹnu ka àwọn díẹ̀ Though díẹ̀ we tí a ti sọ cannot kọjá. but touch some of Kí those ẹ̀kọ́ ones yìí kó lè nítumọ̀ sí for wa. a better Psalm understanding. 90 bí àti ẹ̀ka gbogbo rẹ̀. Orin Psalm 90 Dáfídì- ló gbèdè mi jáde. Orin Dáfídì orí àádọ́rin. Ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún the message ní kẹ́tẹ̀ka. Make up, make up for the bad times Ẹni pé àwọn ọjọ́ búburú tó ti kọjá lọ Olúwa mú ọjọ́ rere dípò rẹ̀. with some God good make times. up with the bad day. Ẹ̀rí ẹ̀ bá ní ìṣẹ́jú kan péré. Substitute them with Olúwa good mú day. ọjọ́ rere dípò ọjọ́ búburú nínú ayé mi. Replace bad day with good day in my life. Mú ọjọ́ rere dípò ọjọ́ búburú nínú ayé mi. Replace the bad day in my life with Ó good ti day. ní kò ní wáyé mọ́ ọjọ́ búburú ò dẹ̀ ní They will wáyé never come mọ́. up again, and they will Ọjọ́ never ẹkún ò ní come up. wáyé mọ́. The day of weeping, Ọjọ́ àṣedànù ò ní the wáyé day mọ́. of wasting, Ọjọ́ ìnira ò ní wáyé mọ́. the day of affliction, Ọjọ́ wàhálà tí mo là kọjá ò the ní day of wáyé mọ́. trouble I passed through, they will Ọjọ́ never òṣì come ò back ní again. wáyé The mọ́. day of destitute will never come Ọjọ́ back ikú again. òjijì ò ní The wáyé day mọ́. of such or premature death will never come Nítorí back náà again. mú ọjọ́ rere dípò ọjọ́ búburú. Replace them with good days. Dípò ọjọ́ búburú yìí fún mi Olúwa. Replace this bad day with me with good days. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Amen. Jesus' name we pray. Ṣàmìyàn kó kanlẹ̀ dáadáa. Amen. Ṣé ẹ rí ìgbà tí Mósè ń gbàdúrà yẹn When Moses was offering this prayer, tó ń sọ àsọtẹ́lẹ̀ yẹn? Kò mọ̀ pé ó máa pẹ́ tó báyìí. he never knew that we'd be Ẹ mọ̀ pé carrying lóòótọ́ gbogbo wọn lọ. to this time. Ẹ má gbàgbé o. No, they always Ìgbà tí wọ́n ń wọlé ìlérí. when they enter into the promised land. Ọ̀gọ̀rọ̀ wọn lè máa rò pé ọjọ́ rere yẹn ti dípò ọjọ́ búburú. Some of them may be thinking Ìdí that ìṣòwò. good day has replaced Ìgbà the tó náà evil ló lẹ̀ day. ìlérí ni wọ́n tún bẹ̀rẹ̀ sí í bòrìṣà. When they got to the promised land, they started worshiping idols. Ọlọ́run ti fi wọ́n fọ̀kù dànù nígbà tó God yá. cast them away Ẹ mọ̀ pé later. wọ́n pẹ́ nílẹ̀ ìlérí kan tó máa fọ̀kù dànù o. Though they spent some time in the land of promise before God scattered them again. Ẹ mọ iye ìgbà tí kí Solomoni tó jọba. You know Lẹ́yìn ìgbà how long Solomoni it tó di took pé wọ́n bẹ̀rẹ̀ sí tún ráàrin. Solomon before he become king. Ìbẹ̀rẹ̀ ìbàrí àṣedànù wọ́n tún bẹ̀rẹ̀. And they Wọ́n wọgbó started lọ. their wastage again. Wọ́n tún padà wálé. They returned home again. Wọ́n wà ní orí ilẹ̀ yẹn They were upon that land. títí a fi bí Jésù olùgbàlà. Jesus was born. Ìgbà tó máa bí Jésù olùgbàlà When sáyé. Jesus was born, Wọ́n sì wà lábẹ́ amúnisìn they were síbẹ̀. still under the Ọjọ́ oppression. rere wọn ò tí ì dé. Their good day, Ìmúrasílẹ̀ fún ọjọ́ rere ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí the báyìí. preparation for that good day is going on now. Ọjọ́ rere wọn ló fẹ́ dé yìí. Their good day is at hand. Torí nígbà tí Jésù dé, When Jesus, ẹni tó mú ọjọ́ rere dé, he that brought the good day, wọ́n kọ́ ọ lẹ̀. they forsake. Ọlọ́run wá ní kí iṣẹ́ yẹn nìkan ni mo rán ayéwo sí i. God now Wọ́n Jésù said, sí i. I haven't sent Ẹ jẹ́ kí n lọ fún àwọn alárùn tó wà nígboro, àwọn amúkan, àwọn ajá, Let me àwọn go and ekòló, visit àwọn ìran afàyàfọ̀ tó wà nígboro. the lizard, the Jẹ́ kí worm n outside. jẹ́ kí n lọ mú ọjọ́ rere tó wọ́n Let dé. me go and give them their own good day, Kí n lè mú un ní jowú. that I may make you jealous there. Kíní kan tiẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́ mu yàbàrà. Something. Ísírẹ́lì máa padà sílẹ̀ massive pẹ̀lú agbára ńlá. Israelites will return home in their In the multitude last 2 very weeks. soon. Níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Mo ń ka ìgbógun ti Ísírẹ́lì láwọn orílẹ̀-èdè kan nínú I was àgbáyé. reading
how some other parts of the world were waging war against them. anti-Semitism irú tó ṣẹlẹ̀ ní Germany What tí wọ́n ń pa àwọn ọmọ Israẹli. when they killed ìmísí yẹn ti ń lọ ní Europe again. that inspiration has returned to Europe again. ó le lọ́wọ́lọ́wọ́ ní France. Very tough in France. mo jókòó mo kà á. I sat down, I read. ó le It was so tough. ó le ní Germany ó ti le ní Europe. And àwọn èèyàn ò fẹ́ gba ti Israẹli mọ́. they don't want to ìdí ẹ̀ pé Israẹli gbogbo ibi tí wọ́n bá ti dí àwọn ló ń ga. the reason is just that Wọ́n ń bí anywhere ẹ̀rú they find ti bí àwọn èèyàn themselves sí they wọn. were always successful. àwọn náà ti ń múra pé ilé yá o. And now they were preparing À ń that lọlé they o. are returning home. tí o mo rí pé ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ nísìnyí. I discovered Israẹli by God is force taking wọ́n máa against padà them. sílé. Israelites will return home. tó bá dẹ̀ ti padà And the moment they return home, ọjọ́ ògo wọn dé. their day of glory. kí ni mo ló dé? kí ni mo ló dé? Their day of glory. wọ́n máa kọ́ tẹ́ḿpìlì wọn yẹn. Their temple will eventually. wọ́n múra sí láti kọ́ They are lọ́wọ́lọ́wọ́. preparing it now. kódà ìpàdé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú àwọn olóṣèlú wọn ni pé wọ́n ṣe máa kọ́ tẹ́ḿpìlì. The ongoing meeting ó ti among di their political politicians agenda. is now a political agenda. That is to build the temple. mo ń jókòó jẹun lánàá. While I was eating mo rí yesterday, àláàtì torí mo máa ń gbà láti VOA. I received the alert from VOA ABC aláàtì tí mo rí. The alert ìtàkàn náà ni I gbogbo wọn gbé jáde tí mo sent ń kà lórí the tó same mo wá ń sọ fún mọ́mì mo ní. I was telling my mo ní wife Trump yìí kàn ń ṣe bùlàbùlà. that Trump was just behave mo ní this man is a Somehow. missionary. pé ìránṣẹ́ ni. mo ló wá mo ní programu kan ló wá fulfill tó bá lè fulfill programu ni wọ́n bá tiẹ̀ the lọ. program, and once he fulfilled that ara programu tó wá jà fún part of the ó program wá jà láti mú ìsọtẹ́lẹ̀ ṣẹ bí Israẹli ṣe máa to fulfill láti the lànà fún prophecy Israẹli that is lórílẹ̀‐èdè. to make a way tó for bùlàbùlà ló Israelites. ń ṣe gbogbo àwọn tó yàn síjọba nígbà tó débẹ̀ ó ti máa lé wọn tán. All those Ṣé ló ń lé wọn ṣá? ṣé ló ń lé wọn government ṣá? send ó ti majority yọ of them àtọ́ni away. general ó ti máa fèmí sí He- ìkan tó ń lọ báyìí he sípò removed staff one ẹ̀ and ó tó ń returned lọ báyìí another. ó ti yàn ìkejì tó máa ìkẹta tó máa yàn nìyẹn ó This tó ń is lọ the báyìí third lẹ́yìn one. láàrin ọdún méjì. Within 2 years, most about 60-something people ló ti resign kó nu ìjọba ẹ̀. about 60. ojú ẹ̀ le kókókókó kiri kò sí tó kàn ojú ẹ̀ torí tó fẹ́ ṣe Because of what he wants to do. torí tó fẹ́ ṣe Because of what he ó wants dẹ̀ to do. jókòó And it's gbogbo ètò tó ń ṣe ní Amẹ́ríkà ètò ìjọ all bí ìjọ ṣe máa all ráyè this program is how bí Israẹli ṣe máa ráyè padà how Israelites ojú ẹ̀ ṣe lé nìyẹn He was so frank. ẹni tó máa yàn lọ sí United Nations tó máa jókòó síbẹ̀ ibi tí wọ́n bá ti ń ṣèpàdé pé kán Anyone bá that Israẹli is jà kó fún tó kàn pẹ̀lú kán bá Israẹli jà There is Ẹni bá ṣe bá jà. about that. ní to Trump kó dòmọ̀rọ̀ Anyone that fights á blọọkì bọ́dà fún. Israelites, he will block their border. ó gbúdọ̀ bá jà ó gbọ́dọ̀ bá Israẹli dà nínú ìjọba rẹ̀. Shouldn't fight Israelites. with mission ló government. wá fùfíìlì nìyẹn. He came to kí ló kàn wá tí mo fi ń pariwo. why are we concerned with this? ìmúrasílẹ̀ fún ọjọ́ ògo Israẹli. Preparation for the glory. ògo tá à ń kà yìí Olúwa máa yí padà sí wọn. God will return to them again. mo lọ́lọ́run máa ṣe. Paul wí bẹ́ẹ̀ fún wa o àpótí wa sọ fún wa o. Apostle, he told us that. ó nítorí ìgbàlá máa ti sí ó ní wá o. Yes, salvation will come ó ní from wọ́n Zion. jẹ́ ọ̀tá Ọlọ́run nítorí tiyín. They were enemy of God for our ẹ̀sọ́ sake. Róòmù orí kọkànlá mi ò ráyè ká Romans gbogbo chapter ẹ̀. 11. ó ní Ọlọ́run á tó padà tọ̀ wọ́n wá. God will return to them. gbogbo once tó yí again. Róòmù orí kọkànlá dúró lé lórí nìyẹn. That is the conclusion of Romans chapter gbogbo tó wà 11. lórí ẹ̀ nìyẹn. ó ní bí sẹ́ẹ̀lì pọ̀ bẹ́ẹ̀ yẹn ní òkun. Those ó ní that agbára lára may be wọn. as many as the sea. ọjọ́ ògo wọn ti dé. shall be saved. ọjọ́ ògo Your own tiẹ̀ glory tẹ̀lé eléyìí. is Satan, and this is your own day of glory. so Olúwa náà Olúwa ti yí padà sáwa. God has returned to us. yóò kan ìwọ náà. You will be part of it. ọjọ́ rere á dípò ọjọ́ búburú fún ọ. Good day will replace mo bad ní day. ọjọ́ rere á dípò ọjọ́ búburú fún ọ. Good day will replace bad day in your life. ò ní rẹ̀ dànù máyé. You will not wither away. ò ní parẹ́ máyé lára. You will not destroy. jẹ́ kí n sáré lọ sórí àkórí ẹ̀kọ́ àárọ̀ Let me ìtòrí go to the àkókò. topic for this morning. New Living Translation will get me correct. Psalm 90 Òní Dáfídì orí àádọ́rùn-ún. verse 5 and 6. Ẹsẹ̀ ìkarùn-ún sí. Òun ni ẹ ṣe ọ̀rọ̀ mi fún àárọ̀ yìí. That will be our text for this morning. You sweep people away like dreams that disappear. Ẹ máa gbọ́ o, ó ń gbá wọn lọ, ó ń gbá àwọn ènìyàn lọ. Swept them Bí odò tí ń ṣàn, like a. ó ń gbá wọn lọ bí odò tí You ń just ṣàn. swept them away like Ó ń gbá wọn lọ bí ewéko. You swept
swept them tó dìde away láàárọ̀ like tó rẹ̀ a dànù blossom lọ́wọ́. flower in the morning. bó ṣe ṣẹlẹ̀ sí Ísírẹ́lì gẹ́lẹ́ nìyẹn Ọlọ́run ń gbà wọ́n lọ How ń it gbà was wọ́n happened lọ to Israelites. He swept them away. wọ́n lọ ń dẹ́ ní ìgbàgbé They swept them away. wọ́n lu ajá yìí wọ́n ń dẹ́ ní ìgbàgbé They have been forgotten. láti inú Ádámù ènìyàn lọ ń dẹ́ ní Right from ìgbàgbé. Adam, people who Máàkà. have passed away Aka Yorùbá yẹn. and Yes. never. You sweep people away like Yes. dreams that disappear, Yes. or like grass that springs up in the morning. Yes. In the morning, it blooms and flourishes, Ayọ̀ láàárọ̀ ayọ̀ alẹ́ wà lára. The beauty but in by the morning, evening, Nírọ̀lẹ́. it is dry and withered. Agbẹ̀dànù. the dry all in the evening. Tí Yorùbá le. Ìwọ kó wọn lọ bí ẹni pé ní sísàn omi. Wọ́n dàbí oòrùn ní kùtùkùtù. Wọ́n dàbí koríko tí ó dàgbà sókè Ẹsẹ̀ kẹfà ló ti máa dúró. ní kùtùkùtù. Ó ní àwọ̀ lára. Ó sì dàgbà sókè bí àṣálẹ́ akéèlulẹ̀. Ó sì rọ. Àkòrí tí mò ń lò láàárọ̀ ẹ̀ ni pé The topic we are using this morning. Ọlọ́run ò ní ṣe ayé tiẹ̀ bí ayé àwọn ọmọ Ísírẹ́lì yẹn. God will not make Amen. your life like the life of O ò Israel. ní ṣàdànù bí omi. You will see God Amen. flow away. A ò ní like gbá a ọ̀dànù stream. sẹ́nu iná bíi You will not be koríko. swept off. Amen. The fire Koríko like bá yọ tó bá dàgbà tó bá ti gbẹ àdáná. when the field A ò ní gbá ọ̀dànù sẹ́nu iná. Amen. dry. O ní wọnú ìparun lọ. Amen. The destruction of fire in the name of Orin tí Mósè ń kọ sí wọn nìyẹn pé That is the song of Moses. pé wọn Ọlọ́run dẹ̀ ń bínú lọ́wọ́. That you God O gbé ẹ̀ṣẹ̀ ká wájú wa ẹ̀ṣẹ̀ wa ká wájú rẹ bí eléyìí. set our sin Ẹ before má gbàgbé you. mo tẹnumọ́ ní Don't forget ìjẹ́jọ́. I emphasized last Mo week ní ikú Jésù. that the death of Ẹ̀kọ́ tí màá Jesus, débẹ̀ o. we will get there, Ó ti mú ẹ̀ṣẹ̀ wa kúrò níwájú. has taken away our sin from the presence of Ẹ tún máa God. gbọ́dọ̀ mi o. A ò kí ayé wa kúrú mọ́. Our Ìyẹn lẹ́kọ̀ọ́ life àárọ̀ yìí. cannot be shortened Ìyẹn lẹ́kọ̀ọ́ àárọ̀ yìí. again. That is A ò yan ènìyàn búburú tẹ̀lé wa lẹ́yìn mọ́. that accuser or the evil man, Evil man. the evil man. Thank you. Not No more following Ìta wà us. níwájú. A ò yan ènìyàn búburú tẹ̀lé ọ lẹ́yìn. That evil man is no more following you. Ìyẹn ni èèyàn búburú gbogbo èèyàn búburú lábẹ́ ọ̀run. All evil Tó men, bá ṣe bí kò ní dáyé ẹrú. when they do evil, that Orí is Ọlọ́run bad ò in your rán wọn life. kán lọ dáyé tiẹ̀ Because ẹrú. God have not sent them to thwart your life. Ẹ̀mí èṣù dẹ̀ ní wọnú ilé rẹ kó dalí ilé rẹ rú. An evil spirit will come to your life to scatter your family. Olùfisùn kò ní lọ fẹjọ́ rẹ sùn níwájú Olúwa. Amen. We never go to Ẹ má gbàgbé èdè mẹ́ta tí mo lò God. yẹn o. Don't forget those Mo three sọ ní languages. ìjẹjọ. I said it Mo last fún ràn yín week. létí gan láàrin ọ̀sẹ̀. I Ẹ má remind gbàgbé o. you during the Torí week. kàńdà orí wa ni pé àwọn àjẹ́ máa jẹun. Because what Ènìyàn búburú là jẹ́. thought is that we Ènìyàn búburú ni babaláwo. evil people Ènìyàn are the búburú ni wicked, olóògùn. the herbalists, Ènìyàn are the búburú shamans. ní ìka ènìyàn àròjọ́ máa ní fẹ́ yìí sí. Someone that we Èèyàn gbogbo ohun tó jẹ́ èèyàn búburú pátápátá láyé. anything that is evil or that is bad people. Ó dìde torí pé Ọlọ́run ń bínú. They rose up because God. Gbogbo wọn ló dìde sí Jésù gbà torí Ọlọ́run ń bínú. They rose up against Jesus because of the Àwọn ló rẹ̀yìn Jésù lórí ilẹ̀. Eventually, they killed Jesus. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó ti parí ìrìn àjò wọn pẹ̀lú Jésù After nìkan. their journey with Jesus, Ẹni bá ti wá sọ́dọ̀ Jésù tó tẹríba fún Jésù nìkan. anyone that come to Jesus and bow down, Èèyàn búburú ò ní jẹ lórí ayé rẹ mọ́. Amen. never succeed over your life Ẹ̀mí again. èṣù ní lọ́wọ́ nínú ètò ayé rẹ Evil mọ́. spirit have Amen. hand in your Tá life. bá ń fi gboyà sọ pé àjẹ́ ò lè When jẹ́ we are saying it with boldness that witches have èèyàn not to búburú your ni life, tó bá fẹ́ lọ ọmọ lébi tó máa lọ kò ní if they wọnú want to lébi. go, they go there. Tó bá Amen. rìn débẹ̀ Ọlọ́run ò rán níṣẹ́ ohun tó wá rí òun kọ́ ló máa wá padà rò. Because God is there. Tó gbèdè ni He will not leave ilé tó to bá tell the rìnrìn story. gbèrègbèrè wá Anyone that òun kọ́ ló máa wá comes to ròyìn. your house, he will not Yeah. leave to Tó tell wá the story. jàgùn òun kọ́ ló máa wá ròyìn. He will not leave to tell the story. Òun kọ́ ló máa ròyìn rẹ̀. Àwọn ẹ̀mí búburú látọ̀dọ̀ Ọlọ́run. All those evil spirits from God, Ẹ̀yin náà mọ̀ gbàtọ́ Ọlọ́run ẹ̀mí búburú. when God Ní sends Paul the yìí ṣe evil wèrè. spirit, Abímẹ́lẹ́kì àti àwọn ọmọ tó ń lọ pa ìdílé Abimelech ó pa ọmọ bàbá and ẹ̀ 70 Ruth that children. killed 70 of his 70 children ọmọ Gideon ni wọ́n pa. half-brothers. Ìkan ni wọ́n gbé pamọ́ ẹ̀kan yẹn dìde báyìí. One of them was Ẹni yẹn ló sọ párẹ́mù tó burú tó gùn jù ní gbogbo Bíbélì. is the one that Wọ́n gbé make pamọ́. a parable Kò kúkú kú nígbà in náà. the Bible, though he didn't die. Ṣùgbọ́n ohun tó sọ ṣẹ nígbà tó lọ́wọ́ máa But what ṣe eventually prophesied came to pass. sáàárín tó máa mú ìsọtẹ́lẹ̀ yẹn ṣẹ When láàrin the prophecy Abímẹ́lẹ́kì come àtàwọn to ará pass. Ṣékémù.
among the ẹ̀mí èṣù látọ̀dọ̀ Ọlọ́run bọ́ sáàárín wọn. the evil spirit from God descended to that láti ọ̀dọ̀ Abímẹ́lẹ́kì fún fire àwọn aráàlú. came out from Abimelech and ó lè ní aráàlú fẹ́ sí oore bàbá mi. you don't remember the good thing my father has done for you. ẹ ṣe léèsì nílé bàbá mi. did this to my father's house. Abímẹ́lẹ́kì ẹgbà aláyè lẹ́yìn ìgbà tó ṣe léèsì nílé bàbá mi. Abimelech, you allow him after the ọmọ yẹn wá ní iná máa jáde. and the boy said fire láti will ara come out. Abímẹ́lẹ́kì àjò ìlú Abimelech ìlú. and consume iná tó máa jáde láti ara and ìlú fire Abímẹ́lẹ́kì from this city to consume Abimelech. so ṣe ni wọ́n run ara wọn dà. They destroy themselves. ẹ̀mí èṣù látọ̀run wá ló bọ́ sáà. Evil spirit from above. ẹ̀mí èṣù ò ní wọnú ayé ètìrẹ́ mọ́. Evil spirit will not wá débẹ̀ láàárọ̀ yìí torí àti ilé ẹ̀yìn ọ̀tá wa. because the back of our enemy have been turned. ẹni tó ń rojọ́ níwájú Ọlọ́run tó ń fẹjọ́ sùn. That accuser kò rí àyè torí agbẹjọ́rò ń bẹ lọ́dọ̀. because our advocate is before God. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Èdè tí a kà nínú sáàmù yìí. The language ọ̀dọ̀ Jésù ló parí sí. ended with Christ. Isaiah 53 verse 2. Prophet Isaiah chapter 53. ọ̀dọ̀ Jésù ló parí sí. For the servant of God Yes. grew up before him like a tender plant. Jésù olùgbàlà ó dìde bí ọ̀jẹ̀lẹ̀ ó dìde bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ Bíbélì lẹ́ ń kà. And like a root out of dry ground. inú ilẹ̀ gbígbẹ ló ti dìde. He rose up from the Bíbélì lẹ́ ń kà. He has no form or comeliness. ìgbà tá a máa da lóró ni ẹwà rẹ̀ ò dára tí ọwọ́ ìyá bá ẹwà rẹ̀ ò dára. That we should Yes. look at him. Yes. And no beauty that we should desire him. bẹ́ẹ̀ni nígbà tí ọwọ́ ìyá bá tí a parí ìyà sórí rẹ̀ Jésù olùgbàlà ni. That is Jesus. tí a ké kúrò agbedeméjì ọjọ́ ayé rẹ̀. Was cut off prematurely. ètò Psalm 40 Isaiah 40 Where Isaiah orí ogójì. Isaiah 40 mo fẹ́ ṣe àwọn àlàyé kan kéékèèké kó yé I want yín to dáadáa do láàárọ̀. some explanation So, mo ní for kẹ́ better farabalẹ̀ kẹ́ gbọ́. understanding. Jésù olùgbàlà nìyẹn That is ó Jesus. dàgbà bí ọ̀jẹ̀lẹ̀ a He ké kúrò was lágbedeméjì like ayé a rẹ̀. plant and was cut off prematurely. inú ilẹ̀ gbígbẹ ló ti dìde. He rose up from a dry ṣe la ground. ké dànù. He was cut off. at a prime age kò tọ́jọ́ 40 Isaiah 7 Isaiah 8. orí ogójì. Our voice says, Ẹsẹ̀ ìkẹta. Cry, Ìkẹjọ. prophesy. And I said, What shall I cry? The voice answered, Proclaim. All flesh is as frail as grass. ènìyàn ti di ẹni kíkú láti inú Ádámù. Man has become And- a dead person from Adam. And all that makes it attractive, its kindness and its goodwill, its mercy from God, its glory and comeliness, however good, is transitory, kí n má làágùn jìnnà bíi koríko Just like a field. like the flower of the field. tó ń dìde bọ̀ ó ní ẹwà lára ó lódòdó Very koríko close. àárẹ̀ òdòdó rí àárẹ̀ dànù gbogbo tó bá kójọ láyé àtòun koríko àtòun tó kójọ ọmọ tó bí ilé tó kọ́ ìyẹn dúkìá tẹ̀ àwọn yẹn lódòdó. The what Kí ni mo pè material wọ́n? things are the flower. kí ni mo pè wọ́n. They are flowers. ẹbí Yorùbá náà sọ pé baálé ilé kú kí ni ilé dà. When nígbà tí bá ti gbẹ fúnra rẹ̀ kí ló máa ṣẹlẹ̀ sí fúláwà when gbogbo the tree dry, gbogbo fúláwà kò pẹ́ tó rẹ̀ dànù. we wither away. so kó jẹ́ kí yẹn kàtí kọ́kọ́ yí ọ. Understand that. pé gbogbo gidagidagidagidagidagidagidagida. Running up and down. ó tán tó bá ti lọ. When you die, tó bá ti everything lọ ó tán. ends. ó tán. kì í ṣe ibi tí mo lọ láàárọ̀ yìí gangan nìyẹn. ṣùgbọ́n kó lè yé yín pé láti inú Ádámù understanding. ní ayé ènìyàn ti kú tí ò ju ìbú àtẹ́lẹwọ́ mọ́. The life of man has been cut short. Kí ni mo Right pè? from Adam. Èó Just like a palm. orí Jésù la parí rẹ̀ sí. That one end with Jesus. bó ṣe ń dàgbà bọ̀ ní akéèdànù. As he was growing up, he was cut short. lórúkọ Jésù a ò ní kí ọ dànù mọ́. You will not be cut short. In the name of Jesus. Jésù wá gẹ́gẹ́ bí arọ́pò wa. Jesus came as our substitute. ọ̀rọ̀ ìṣẹ́kù orí He Jésù of la premature parí rẹ̀ death sí. finished with Christ. èdè méjì pàtàkì lẹ máa bá pàdé lábẹ́ ẹ̀kọ́ bí mo ṣe ń lọ tí mo máa We tẹnu mọ́ need dáadáa two language, sọ kó lè yé and wa that láti. is that I will emphasize on. torí bẹ́ẹ̀ mo máa parí sí pé bí a ṣe wà títí How we will live forever. tí a ò ní ké wa dànù
We will not be caught tí a ò up ní in gbà it. wá sínú iná bíi koríko We will not be part into fire. ló just gbé like Jésù wá the sáyé. thief. That is the purpose of Jesus Ṣé ẹ coming gbé to mi? this world. bí a ò ṣe ní gbà wá How nínú we iná will bíi not be part koríko into fire. tí a wà Like títí. thief that will be Eléyìí tí forever. Bíbélì pè ní Which Bible calls ṣíṣe àìnípẹ̀ẹ́kún. eternal life. Gbàtẹ́ bá bọ́ sí Psalm 49. In Psalm Ó 49. ní kò sí ẹnìkan No one tó lè sanwó ìràpadà arákùnrin rẹ̀ can fún pay tani. the Ew. human being. Ó ní bí ènìyàn ṣe máa wà títí. How man will live forever. Verse 6, verse 7, 8, 9 of Psalm 49. ó sì wí pé Orin Dáfídì orí kọkàndínláàdọ́ta. Psalm 49. Mo ti kúrò ní Àìsáyà o. Orin Dáfídì orí kọkàndínláàdọ́ta. Fẹ́ méjì kan jáde ńbẹ̀ yìí. Yes. nítorí ìràpadà ọkàn wọn iyebíye ni Bẹ́ẹ̀ni. ó sì dẹ́kun láéláé Bẹ́ẹ̀ni. ní pé kí ó má fi wà kí ó fi máa wà láéláé. Ẹ o, èdè tí mo fẹ́ lò nìyẹn. Bí ènìyàn ṣe máa wà. Kí ni mo Àwọn gbé o? ó sì máa wà Will láéláé. remain Láéláé. forever. kí ó má ṣe rí ìsà òkú. Bí èèyàn ṣe máa wà láéláé. How man Tí ìrìn àjò rẹ̀ ò ní parí sí ìsà bòó. òkú. will not end. Tí ò ní parí ìrìn àjò ẹ sọ́run Will not àpá. end your journey. Tí a ò ní gbá ọ dànù bí koríko That sínú will iná. not back up like just ordinary feed into fire. Téèdà ò ní kọjá lé ọ lórí. That sword will not come upon you. Nǹkan tó gbé Jésù wá sáyé. That is the purpose of Jesus coming to this world. Tóun la ṣe kéèdànù ní That was agbẹ́dẹ́gbẹ́sì ayé rẹ̀. why Ọlọ́run fi ṣe I was àpẹẹrẹ cut short. akéèdànù ní just as agbẹ́dẹ́gbẹ́sì. an example, his life was cut short. Tó nínú ọkàn Ọlọ́run lọ́hùn-ún, In the heart of God down there, iṣẹ́ tí Ọlọ́run gbé jáde. what God was trying to prove Wípé to ẹnikẹ́ni tó bá ti wá sọ́dọ̀ Jésù olùgbàlà. anyone that come to Jesus Tó ní ìyà àáfúnníhun tó máa fi wà láyé títí. will be given Tí a ò ní kéèdà ò ní kọjá lọ sórí ayé God rẹ̀. will never go. A ò ní kéèdànù ká kó sínú It iná. will not be cut short and packed into fire. Màá ṣàlàyé ẹ̀ láìpẹ́ o. I will Ṣé yẹn yé yín? know. Do we understand that? Ṣé èdè tí mo lò yẹn yé Do yín? we understand my Ẹ language? dáhùn. You are not answering. Mo ní tó yé yín. Do you understand? Ìkejìlá bẹ́ẹ̀. Part 2. Torí ilé ayé ìnira rẹ̀ tá a ti gẹ́gùn lórí ilẹ̀. Because the land has been called. Ohunkóhun ló lè mú ènìyàn kọjá lọ níbí nígbà tí èèyàn ti ṣubú. Anything may cause the death of man after the fall of man. Àṣìṣe ọmọ ènìyàn lè jẹ́ kó tètè kú. Our mistake may make us die Oríṣiríṣi ìṣòro ló prematurely. lè jẹ́ kí ọjọ́ ayé èèyàn kúrú lórí ilẹ̀. Anything may cause our life to be Ṣùgbọ́n shortened. báwo lèèyàn ṣe máa wà títí lẹ́yìn ayé? How will man remain after the world? That was the Apá purpose of kejì Jesus rẹ̀. coming to this world. The second Ó part ní of it wípé ó tún wà lọ́kàn Ọlọ́run. is in the mind of God. Kì í ṣe bí a ṣe ké Ísírẹ́lì dànù. Not Pa wọ́n ní as 70, Israelites are 80 yẹn ruling. ni a ṣe máa ké wa dànù. We will not be cut off Torí like Ọlọ́run ló that. lù wọ́n pa. Because God Tani killed mo ló lù them. wọ́n pa? Ẹ̀ṣẹ̀ ló pa wọ́n. Sin killed them. Tó o ti wà nínú ètò ìgbàlà. Is in the plan of Pé salvation. èèyàn sì lè ní ọjọ́ gígùn. The man can still have a Ìyẹn ní long Pétérù ti time. sọ pé ẹni tó bá fẹ́ ní ọjọ́ rere That is why Bible said, if you want to have a kó good pa day, ahọ́n rẹ̀ mọ́. keep your tongue. Tó bá fẹ́ ní ọjọ́ rere. If you want to have a good day, Pétérù kìíní orí kẹta ló sọ bẹ́ẹ̀. First Tó bá fẹ́ ní ọjọ́ rere. Peter 3, if you want to have a Kó good pa day, ahọ́n rẹ̀ mọ́. keep your tongue. So nínú ètò Ọlọ́run. In the plan of Ó God, mú láti Psalm 34. he took that Psalm from 34 ló lu èdè yẹn gẹ́gẹ́ pé ẹni tó bá fẹ́ ní ọjọ́ gidi. anyone that want to have a Tó bá long fẹ́ kí life, ọjọ́ òun kó gùn lórí rẹ̀. Kó tọ́jú ahọ́n rẹ̀. keep your tongue. Tó bá ti rí gbàlà kó tọ́jú ahọ́n If you rẹ̀. are saved, you keep your tongue. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Nínú ètò ìgbàlà. In the Ọlọ́run ṣètò ọjọ́ gígùn téèyàn bá pa ahọ́n rẹ̀ mọ́. God has a make plan Pé for pa a ahọ́n long yẹn mọ́ life máa when ṣàlàyé you keep ẹ̀sẹ̀ your kò bá ń tongue. lọ. Ṣùgbọ́n pé pa ahọ́n mọ́ ni pé But nígbà keeping tá a your bá tongue ti gba means Jésù olùgbàlà. when you accept Kí Christ, a máa fọ iṣẹ́ Jésù. when Òfin you Jésù ṣe say parí. the work of God, what God has Ètò finished, tuntun what tọ́lọ́run God gbé wá has sí finished, ká máa the new jẹ́wọ́ rẹ̀ lọ. we should confess those things. Torí ahọ́n ló ń darí ayé ènìyàn. Because tongue direct our life. Kí mo ló ń darí ayé ènìyàn? Kí mo ló ń darí ayé ènìyàn? Ìjẹ́wọ́ ẹnu wa ló ń darí ayé wa. Your confession directs your life. Òun ni Paul fi parí ẹ̀ lédè kan kúkú. That was why Paul Ó ní èmi gbàgbọ́ said that ni mo ṣe ń sọ. therefore I confess. Àwa náà gbàgbọ́ pé We ni a believe. ṣe ń sọ.
We also confess pé ẹni tó gbé Jésù Olúwa that dìde he that raised yóò him gbé wa dìde. will raise us as well. Shout hallelujah. Eke hallelujah. Tí a bá ti sọ pé ìyà mi parí, ó When I parí say náà. my suffering finished, it is finished Nígbà bá ti already. ń fẹnu, àwọn ọmọ Ísírẹ́lì tó rẹ̀ dànù yìí. The Israelites that withered away from the way, Ahọ́n wọn ló pa wọ́n. they were killed by their own Kí tongue. mo ló pa wọ́n? Kí mo ló pa wọ́n? They are confessing. Kí làhán ṣe pa wọ́n? How did their own tongue kill them? Jẹ́ kí n ṣẹ̀kọ́, jẹ́ kí n bọ́ sáárín. Kí làhán ṣe pa àwọn ọmọ Ísírẹ́lì ní How were they killed Pẹ̀tẹ́lù. by their own tongue pẹ̀tẹ́lẹ̀ Móábù? in the plain of Moab? Akẹ́kọ̀ọ́ ọwọ́ lókè. Kí làhán wọn ṣe kó bá wọn? How were they killed by their tongue? Kí lọ Ọlọ́run wí nípa ahọ́n wọn? What did Ọwọ́ lókè. God said about their tongue? Yes sir, yes sir. Ẹ ṣe Ọlọ́run náà dẹ̀ wá dáhùn lóhùn pé ẹnu yín lẹ fi sọ pé ẹ ní lọ sílẹ̀ ìlérí. God said, Pé ohun tí ẹ wí ní etí mi, we are not going to ẹ bá mi sáré kà á. What did Nọ́mbà they hear chapter in my 14. hearing? Pé bí ẹ ṣe wí ní etí mi, As bẹ́ẹ̀ ni mo máa ṣe sí yín. So I will do. Ẹ bá mi sáré kà á. Fún ọjọ́ kúkúrú ayé wọn wá kú torí pé wọ́n sọ bẹ́ẹ̀ létí Olúwa. Olúwa náà sáìn rẹ̀. Because they said it in the Fóun hands tó of bá ti wí God. Olúwa sáìn rẹ̀. Whatever you say, Tó bá ti má God jẹ́ will àjẹ́ say. wọn àjẹ́ ló máa jẹ ọ́. If you say which is Tó because bá ti ní ṣẹ̀kọ̀nà ló máa pa ọ́, ṣẹ̀kọ̀nà ló máa pa ọ́. if you said you be Tó killed bá ti by lẹ́mí èṣù ló máa wọlé wá bá ẹ̀, méṣù á wọlé wá bá ọ. Pé ìdílé ò lẹ́ pa mí bẹ́ẹ̀ ò lè máa pa ọ́. Pé ilẹ̀ yóò dẹ̀ ní dá fún mi o, ilẹ̀ yóò dẹ̀ ní dá fún ọ. Ìwọ ló wí bẹ́ẹ̀ o, Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀ o. God didn't say that. Tó o bá ti rí gbàlà, Once you are saved, ilẹ̀ ibi tó o bá ti fẹsẹ̀ tẹ̀ yóò dá fún ọ níbẹ̀. anywhere you step on, it will be well with Bí you. àwọn ìdílé yìí ò ń ṣe rere níbẹ̀, tó o bá débẹ̀ ó ṣe rere. Your family were not well there. Are When you you get listening to me? there, you be successful there. Kó jẹ́ pé kí ayé wọn máa wó níbẹ̀. For them, Ó to be rich tajà, there, ó làlùyọ níbẹ̀. Ó ti làlùyọ níbi àjíǹde. because you be Ó láti successful. làlùyọ ibi àjíǹde. Successful, Ibi àjíǹde láti breakthrough. there. Ẹ láti bọ́. We were free. We were Ó set wá free ku ahọ́n ẹ̀. from resurrection. Then it remained. Wí fún wọn pé Mo ń bọ̀. tell them. Ṣé ẹ rí ìṣòro ayé wa ló máa ń jẹ́ ká lu ahọ́n wa nílòkulò? The problem we have. Wọ́n wà nù wàhálà nígbà yẹn náà bẹ̀ sí lu ahọ́n nílòkulò. Wọ́n wà nù wàhálà. Wọ́n bẹ̀ sí lu ahọ́n nílòkulò. They started misusing their tongue. Yes, kí ni a ní ká sọ fún wọn? Yes. Wí fún wọn pé tell Yes. them. Olúwa wí Hello. pé Yes. Ew, verse 28. that's chapter 14. Yes. Olúwa wí pé Uh-huh. bí mo ti wà ní tòótọ́ àgbáyé says the Lord. Bí ẹ̀yin ti sọ lé etí mi. Bí ẹ̀yin ti sọ What ní you have kíni? said in my ear mi. Bẹ́ẹ̀ lè ní ó ṣe sí yín. I will do to you. Òkú yín yóò sùn ní aginjù yìí. Your dead bodies shall fall in this wilderness. Àti gbogbo àwọn tí a kà nínú yín. Of all who were numbered of you. Gẹ́gẹ́ bí iye gbogbo yín. Láti ẹni ogún ọdún lọ. From 20 years old and tí ẹ kò sí mi. Who have murmured against me. Ẹ̀yin kì yóò dé inú ilẹ̀ náà. Surely none shall come into the land. Tí mo ti búra láti mú yín gbé inú rẹ̀. Ó ti Ìwé tó. ìwọ̀ to be Ẹ̀ẹ̀kan tó given. fa 70 years tí mo kà níjẹ̀jọ́ nìyẹn. That was the causes of 70 years. Nǹkan tó ń fa 70 years nìyẹn. That is Agbára káká ni 80. they will struggle to get. Torí wọ́n sọ bẹ́ẹ̀ because létí they said Ọlọ́run. it in the Ọlọ́run hands náà of God. bẹ́ẹ̀ ó sáàyìn rẹ̀. God signed it for them, Ó lá ẹ wá bẹ̀rẹ̀ sí ní ìrìn àjò yín báyìí. and they Ẹ were máa yípo. Ẹ máa yípo. Ẹ̀yin lẹ wí walking bẹ́ẹ̀. rounding about. Jacob. in wilderness. Orí kẹta James ẹsẹ̀ chapter 3, ìkẹfà. verse 6. Ahọ́n. James Ahọ́n. 6. Tongue. Ahọ́n. Tongue. Iná sì Mo di bọ̀. ahọ́n. Padà sí Psalm 34. Mo fẹ́ fẹsẹ̀ tì í. Psalm Kí n fẹsẹ̀ tì í. 34. Oní Dáfídì. Káàkà Psalm 34 yẹn. Káàkà bàbá Pétérù. Káàkà méjèèjì pọ̀. Kí n tó máa ṣẹ̀kọ́ yẹn lọ. Mo fẹ́ sọ̀bù pọ́ìntì ahọ́n wa yẹn. I want to Mo solve that fi problem. lójú ẹ̀. Tongue. Tó o tún bá sọ wà ń ṣẹ̀kọ́. Gbogbo à máa tẹ̀léra. Psalm 34. Oní Dáfídì orí kẹrìnlélọ́gbọ̀n. Níbi tí Sáàmù ti sọ fún wa wípé What man is he? ẹsẹ̀ 12. ẹsẹ̀ kejì. Ọkùnrin wo ni ó ń fẹ́ ìyè? Yes. What man is he you desire? Jésù ń fẹ́ ọjọ́ púpọ̀. Mo fẹ́ kọjọ́ ń pọ̀. Kí ó lè máa rí rere. Táwa máa rí rere. Pàhán rẹ mọ́ kúrò nínú ibi. Kí ni a ní kó Keep ṣe? yourself from evil. Má jẹ́ káwọn rẹ̀ ṣépè. Má jẹ́ kó tòtò kútò. Don't allow your tongue. Má jẹ́ káwọn rẹ̀ máa tòtò kútò. Stop. Má sọ pé iná dún ọ ò torí òjò ń jẹjẹ. Consume. Mo lè fi ló máa pa ókú nílẹ̀ yìí o.
mọ́tò tòkútò torí òwò àánú ìṣòro. Stop talking rubbish. Ísírẹ́lì wà àánú ìṣòro kí ni wọ́n sọ àánú ìṣòro wọn. Wọ́n ní gbogbo wọn ló máa kú òkè ní máa pa wọ́n. Ilẹ̀ àwọn òmìnira láti inú àwọn òmìnira ilẹ̀ gbé ènìyàn mi kí la máa ra síbí wọ́n dẹ̀ rà. And eventually they were ruined. Mo ṣe ní kẹ́ farabalẹ̀ fẹ́ kọ́ yìí. That's why I said you should calm down. Tó bá fẹ́ kọjú ẹ̀bùn láyé. I want a long life. Kò dẹ̀ máa rí ẹ lórí ilẹ̀. And to see. Ahọ́n rẹ̀ má tòtòkútò. Your tongue. Má fi ṣépè. Don't curse. Má tòtòkútò. Stop talking rubbish. Mo lo àṣẹ́kù. Don't say you will die. Mo lò ó ní bímọ lórí ilẹ̀. You now have your own child. Ọmọ mi kan mo wọnú àdúrà lórí ọ̀rọ̀ ẹ̀. One of my children. Honestly. I have to pray for him. Mo wọnú àdúrà lórí ọ̀rọ̀ ẹ̀. Kéèsì ẹ̀ ká mi lára nígbà náà. Ọlọ́run dẹ̀ Case, I was so kí ló concerned ṣẹlẹ̀ about ní this pé case. What really happened ìgbà tó fẹ́ márì. when he wanted to marry? Ìgbà yẹn ó rìn kọjá ó rìn fẹ̀rẹ̀ ó wá ní ọmọ kan lòún máa bí. Bẹ́ẹ̀ mọ̀ pé àwọn ìyàwó ẹ̀ gbàdúrà ló lórí dáadáa. Ìyàwó ẹ̀ ló pẹ̀lú mọ́tò. The wife thought it was àwọn abímọ kan ọmọ yẹn ṣàìsàn. A baby and the ó lè máa gbọ́ ọmọ tí mo sọ̀rọ̀ ẹ̀ lè máa gbọ́ mi lórí YouTube báyìí. He may be listening to me now. ọmọ yẹn ṣàìsàn rẹ̀ ọmọ yẹn kú. Eventually. Ìgbà tó máa kú yẹn ẹ̀mọ tó ṣẹlẹ̀ ni pé ó ti lọ́mọ kan ló máa bí. He has said he want to have ọ̀dọ́ ó kọlu ìyàwó lóyún èkejì. And the woman. oyún èkejì yẹn mí dàgbà lúkú rẹ̀. ìgbà tó wá kù díẹ̀ kan bí kejì tẹ́lẹ̀ ṣe ké ni ó kú. When they were about to give birth to the second one. ó ti lọ́kàn ló the máa first bí. one died because he said he will have just only one baby. kò jẹ́ yanjú ẹ̀ dáadáa nínú àdúrà. And he didn't settle that in prayer. ìgbà tí Ọlọ́run ti wá ṣe ó ti padà ìmìlẹ̀ ti wá fún mọ́ra. We are. ní ìyàwó lóyún èkejì better clothes. àbí ó tún lóyún míì. And the ìkan máa lẹ̀ ó lóyún míì. ojú ẹ̀ wá le ó ní kí ìyàwó máa gbóyún ẹ̀ lọ síbi tó ti lóyún. And he said the wife will go to where he get pregnant. mo ní bò ní. And I called him. ìyàwó ní òòtẹ́ ò sọ bóun ṣe máa relé àgbègbè bóun ṣe máa lọ sọ́sítù olóhùn ló mọ ibi tó ti róyún. I said you don't even care how the woman will go to. mo ní òfin sọ fún mi pé ta ló fọwọ́ kan obìnrin ó ní òun fọwọ́ kan. He said I touched her. ó wá sọ fún mi pé òun ló mọ ibi tó ti róyún. And now you are telling me she's the one that know where he is. olóhùn ti sọ fún tipẹ́ pé ọmọ kan ló máa bí. And he said yes, I told her that I have olóyè kó olóhùn ló mọ̀ pé òun ló jẹ́ kó yún wà. She was the one that caused the pregnancy. mo wá gentle pátápátá. I calmed down. torí mo ti gbé kéèsì yẹn ti bá mi nílé àdúrà. The case. ó ti bá mi lórí òkè so mo ti wá gentle. kéèkà bá ti bà mí nílé àdúrà bó o fẹ́ ṣe pẹ̀lú mi lórí mi ò ní dá ẹ lóhùn. If you even want to call, I will answer you. mo wá cool down mo wá sọ̀tàn fún. I now. mo wá ṣàlàyé àlàyé ìfẹ́. Tell a story. tó o ti tòtòkútò tó o bá ṣọ́ra rẹ̀ ìkan ò ní bá kan lẹ̀. If you don't careful, they will not do one another. ṣé ẹ rí tí Ọlọ́run ò bá bá mi bẹ́ẹ̀ di nígbà yẹn. If not for the intervention of God. tó bá ti tún kù God. díẹ̀ kí ìyàwó yẹn bí tinú ẹ̀ tẹ́lẹ̀ á kú. When it remain a little just some tó bá tún ṣe díẹ̀ tó bá tún lóyún mi bí ò bá ti lóyún tẹ́lẹ̀ ò ní kú. If the woman tó bá ti lè lóyún pẹ́rẹ́ tẹ́lẹ̀ ń lọ. But once she conceives, the one on ground will be preparing to go. kì í ṣẹ̀ṣẹ̀ kó sọ pé ó fẹ́ bímọ kan má ṣe mí bọ̀. It's not a sin for you to say you want to have just one child. But settle it before God. Kó dẹ̀ ka Bíbélì tì. Read the Bible. Carry your pọ̀pọ̀ along with you. And ẹ̀yin pọ̀pọ̀ carry along your wife. ẹ má rò pé àwọn brọ́dà ń ṣeré o. Don't say the brother is saying when you say you want to have a child. ẹjọjọ yanjú ẹ ẹjọjọ jẹjàká díẹ̀ mi ò bí kan tèmi o jẹ́ ká ṣe méjì. ẹjọjú ẹ o. I don't want to you have about two. títí sábà sọ pé ẹyọkan ló ń fẹ́ bí tó bá sọ fún òbí kan yanjú ẹ o. yanjú ẹ o. Settle it before God. má tòtòkútò pẹ̀lú ahọ́n ẹ kí ni Pétérù wí. What did Peter say? ọ̀pọ̀lọpọ̀ ètò kútò ọ̀pọ̀lọpọ̀ yín nítò ó ti kó bí báyìí lórí ilẹ̀. Every time we misuse our tongue. má tún bí ara rẹ pẹ̀lú ìtòkútò. má gbé ìkorò bá pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ. ọ̀rọ̀ ẹnu onígbàgbọ́ ṣe pàtàkì. Your confession is very important as a believer. kódà ń tà fi mọ̀ wá èdè tí bàbá Pọ́ọ̀lù pè fún wa ni ó ní Kristi ìjẹ́wọ́ wa ìjẹ́wọ́ la fi mọ̀ wá kí la fi mọ̀ pé Kristẹni ni ọ wá. We were identified by our confession. kí la fi mọ̀ bí wọ́n bá gbàgbọ́ ní ọkàn rẹ tó bá fẹnu rẹ jẹ́wọ́ Jésù ní kí la ó ṣe sí ọ. fún ìgbàlà bó ní ìgbàlà wà orí ahọ́n rẹ. Salvation is upon our tongue.
ìparun náà bó ló wà orí ahọ́n rẹ̀. Likewise, it's on our tongue. Pétérù kínní First Peter, orí kẹta Pétérù kínní ẹ jẹ́ ká kàtí Pétérù yẹn tóun náà sọ pé ká pa ahọ́n wa mọ́ which said we should keep our tí a tongue. bá fẹ́ rọrùn sórí kẹta ní àbórí kẹrin ẹ má bínú o ẹ ṣe orí kẹta ẹsẹ̀ kẹwàá ẹ ṣe. nítorí ẹni tí yóò bá fẹ́ ìyè collecting who wants to enjoy life yóò sì rí ọjọ́ rere. ọjọ́ rere yẹn ni ọjọ́ gígùn ọjọ́ púpọ̀. kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi. Èdè kan náà ni. free from evil. Fún ẹ jẹ́ kí ẹ kọ́kọ́ lé eyín. and is free from God. Mo fẹ́ clear èdè méjì. I want to clear the Èkéní number one, nínú ọkàn Ọlọ́run in the heart of God. kí ènìyàn ó tó ṣubú nínú Ádámù. Before the fall of man in Adam, Àìkú lé ènìyàn. we are immortal. Kí ni mo pè ènìyàn? Èèò. We are immortal. Kí ló kí ọjọ́ ayé wa kúrú? What eventually Ẹ comes máa dá mi lóhùn. ẹsẹ̀. Kẹ́kọ̀ọ́ Yorùbá yé yín. Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ lè gbé yín lọ nígboro. diverse sermon may take you away. Kí ló kí ayé ènìyàn kúrú? What cut short our lives? Èèò. Ẹ ṣe. Ísírẹ́lì làwa wò yìí. We are considering that of Israelites. Wọ́n máa ń pẹ́ kẹ́tọ̀ wọ́n tẹ̀ lẹ́yìn ìgbà tí èèyàn ti ṣubú èèyàn máa ń pẹ́ láyé kó tó kú. After the fall of man, they normally Ìgbà tọ́lọ́run ń bínú tọ́lọ́run ń bínú nínú ẹ̀ṣẹ̀ náà ló bínú nígbà tó sọ pé inú òun bàjẹ́ pé òun dá ènìyàn sórí ilẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ó lóun tí ọjọ́ ayé rẹ̀ ní 120. Now he reduced their age Israeli. to 20. 70 lẹ́ máa kú ní tiyín. Israelite yours is 70 years. Torí ẹ̀ máa gbọ́ àwọn kan wá sọ pé ìgbà tọ́lọ́run rí pé ilé ayé burú sí lọ́lọ́run sọ pé 70 la máa wú. We be hearing that when God discovered the world is becoming more èèyàn ọmọ terrible, 70 tó wà he ní reduced it to 70. tí ọlọ́run ti ní ètò fún yín ẹ̀ ní God sẹ́kù has o. planned for you, you will not die prematurely. èyí tó 70 bí Those that láyé are àtijọ́ ẹ̀yin 70 sì lè bímọ máa rí those èyí. days, 70 at Bàbá 70 tèmi years, bímọ they still have baby. tìmílẹ́yìn ju àbíkẹ́yìn bàbá mi sì bímọ ní 70 My father ọmọ still yẹn have ti a jáde child at ìwúdẹ́ 70. kódà ìbejì ló bí ìyàwó rẹ̀ tó bí ìbejì la fẹ́ lọ sí bàbá mi sì bímọ ní 70 My father still has a tó baby ti at ra ẹ 70. sì lé kókókó tó bá rẹ́ni tó 70 báyìí tó bá jẹ́ pé arábìnrin yẹn fún tó bá ti fi ìyàwó kan sí wọ́n sọ pé kò ní ó máa bímọ o àfi tó bá wá pinnu pé òun fẹ́ bímọ mọ́. Except otherwise. so ẹ wá lọ sínú Jacob báyìí orí kẹta Chapter 3, ẹsẹ̀ kẹfà verse kẹ wá lọ wo ọ̀rọ̀ ahọ́n. James 3:6. iná sì ní ahọ́n and the tongue is a fire. kí ni wọ́n pe ahọ́n? fire. kí ni wọ́n pe ahọ́n? fire. máa kà. ayé ẹ̀ṣẹ̀ sì ni the tongue is a word of wickedness. ní àárín àwọn ẹ̀yà ó burú gan ó burú gan amẹ́bà. ó ṣe bẹ́ẹ̀ ti ṣe bí torí inú ọ̀pọ̀lọpọ̀ èrò ọkàn ni ẹnu ti ń ṣe kéne. Because sísọ jáde the ni. multitude of our thoughts, the mouth speaks. òun ló fi jẹ́ pé iṣẹ́ ìgbàlà inú ọkàn ni a ti ṣe iṣẹ́ ìgbàlà The work of salvation is done inú ọkàn ni a kọ ọ̀rọ̀ sí The word is ọkàn ni a rà padà our heart. tí a bá ti ra ọkàn padà ẹnu a máa sọ rere Then jáde your mouth will confess. iṣẹ́ ìgbàlà tá a ṣe lọ́kàn yẹn lẹ́nu a máa tò The work of salvation that was done tí ẹnu bá ń tò yẹn ló ń paná sí ayé rẹ̀. Word your mouth confess that will inspire your life. You are reading the Bible. ní àárín àwọn ẹ̀yà ara wa ni ahọ́n ti ń ba gbogbo ara jẹ́ tí ó sì ń tiná bọ ipa ayé wa. A ti ná bọ̀. contaminating and depraving the whole body and setting afire the will of birth. ọ̀run àpáàdì sì ń tiná bọ òun náà. Bẹ́ẹ̀ni. he instead ignited by hell. ó ti tó ẹ̀dẹ́lẹ́ máa ka ẹ̀mẹ̀kọ́ yẹn kí ni kókó tí mò ń mú jáde What's the nídìí point here? ahọ́n wa Our tongue. ó ṣe pàtàkì fún ẹ̀yin tó bá tí a bá ti ra ọkàn rẹ̀ padà kúrò nínú ìparun èyí tí a fún ní ìyè àìnípẹ̀kun. Those whom has been given eternal life. mò ń tó bọ̀ mo ní ayé wa kúrú nítorí ẹ̀ṣẹ̀. Said our life was cut short because of sin. ìgbà tí Jésù wá ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ When Jesus now do the ó work gbé ẹ̀ṣẹ̀ wa kúrò níwájú Olúwa took away our sin from the presence of iṣẹ́ ìràpadà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ló gbé Jésù wá sáyé. the work Ó of the mú ayé God wa brought us to this world to organize our life or to prolong our gẹ́gẹ́ life. yẹn ni kókó méjì mo wá fẹ́ drop tí mo ń sọ pé bó tilẹ̀ jẹ́ wípé ohunkóhun nínú ayé
ló lè mú ẹnikẹ́ni kú anything may kill anybody in this world ní àkókò kákòókò. at any time. Ọlọ́run gan lè pinnu láti mú ẹnikẹ́ni Even lọ. God may decide. Àmọ́jọ́ kọjọ́ tẹ́nikẹ́ni lè dákẹ́ lára wa Don't know níbi. anytime anybody. Fún ẹ̀yin kìrìsìtẹ́nì, For Christians, èṣù ò lè dá yín pa. Satan cannot kill you. Ǹjẹ́ gbèdè tí mo lò? You hear my language. Ẹ̀mí èṣù ò ní ráyè nínú ilé yín. Evil spirits will not have. Mo ti tẹnu mọ́ kókó in your yẹn. house. Àjẹ́ ò lè dá ọ pa. Witches cannot kill Torí you. Ọlọ́run ò ní rán èèyàn búburú sí ọ. Because God cannot send evil Ẹ jẹ́ kéde mi wọlé o. or wicked. Ọlọ́run ò ní rán kí ni mo pè é? God will never send wicked. Ọlọ́run ò ní rán ẹ̀mí èṣù sí ọ. He will not send evil spirits to you. Agbẹjọ́rò wà níwájú Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ. Advocate is on the throne. Are you Our listening to faith. me? Yeah, God. Àìsàn lè pààyàn ń bí. Man may die of sickness here. Kì í ṣe pọ́lọ́run wo àìsàn sàn o. It doesn't mean that God cannot heal you. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ lágọ̀ọ́ ara. Different things So kókó tí mo happen fẹ́ mú in jáde our bẹ́ẹ̀ ni body pé system. ọmọ èèyàn lè fi ilé ayé sílẹ̀ ní ìgbàkúùgbà. Man may depart from this world anytime. Tó bá jẹ́ kìrìsìtẹ́nì, A Christian, Ọlọ́run mọ̀ sí. God knows about Ó it, dẹ̀ ní ètò tó dáa jù fún. and He has a better plan Torí ṣe ló sùn. because Kí ni mo pè é? sleep. Tẹ́ bá wá wo àwọn kìrìsìtẹ́nì tí a bá ti gba Jésù torí àáwà títí yẹn ṣe la gbé opó sí wa dání. That will be forever. It means we are going Tí to a bá have ti lọ, or we are ikú suffering. ń ṣiṣẹ́ lára wa bí a ṣe lọ nínú Death ìrìnàjò. is working. Inú in ni us. bí nílé ìṣẹ̀lẹ̀ kan pa ẹnikẹ́ni níbikíbi. There may be persecution Tí wọ́n ṣe and pa anybody Stephen. may be killed anytime. Ǹjọ́ Ọlọ́run ṣe ìkankan nígbà tí wọ́n gba Stephen. When Stephen was killed, God didn't do anything. Ṣebí Sọ́ọ̀lù ló ń yọ̀dà. Tí Sọ́ọ̀lù. Stephen kàkà yẹn, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ yàtọ̀ sí Sọ́ọ̀. Have killed many people. Tẹ́ ẹ bá ti ń ka àwọn èèyàn mímọ́ tó wà ní Jerusalem. When you are reading of Saint Àwọn kìrìsìtẹ́nì tí ó gba Jésù, Júù ó gba Jésù. that believe Christ, Tí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn Júù ẹgbẹ́ wọn, and tí they wọ́n are ń gbógun tì. you are waging war Tí against, wọ́n ní wọ́n ń ṣe. they wage war against them. Ìgbà míì wọ́n á jólè ẹlòmíì. At times they Ìgbà burn míì their wọ́n á house. pa ẹlòmíì. At times they Fún àwọn kill tó them. ń pa yẹn wọn ò jẹ́ kẹ́ráyè ṣiṣẹ́. Those that were So, killed, they don't allow them to do Àtijọ́ wa the work. dọ̀ràn ní ìjọ kèfèrí máa ń Then dáwó láti they lọ give tọ́jú themselves wọn. problem. Then they get Tó ti yé yín. together. Fún ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń kú. Some Ọlọ́run dẹ̀ mọ̀ sí. things to feed them. Some of them Mo lọ́wọ́ ṣe tí ò bá jẹ́ pé but on a general note láti ìgbà tí Jésù ti gbé ẹ̀ṣẹ̀ kúrò níwájú Ọlọ́run ever since Jesus took away our sin from the presence of God lórí ayé wa upon our life, tí a bá pa ahọ́n wa mọ́ if we keep our tongue, Ọlọ́run lètò pé a lè pẹ́ láyé. God has a plan that we will Ìdí tí live mo fẹ́ mú long. jáde nìyẹn. That is Ọlọ́run ní the ètò pé a lè ṣe kí ni mo pè é. bring out there. Kò sí pé Ọlọ́run ò sí nínú ètò kọjọ́ wa máa gùn. Ìṣẹ́kù parí sọ́dọ̀ Jésù. Premature death ended Ọ̀dọ̀ with ta ni mo ló Christ. parí sí? It end with Christ. Ìṣẹ́kù parí sọ́dọ̀ Jésù. Premature death end with Christ. Tí a bá wá rí àwọn kankan tó ń lọ See, bóyá nínú àìsàn Maybe. nínú nínibíni ohunkóhun ló lè ṣẹlẹ̀ tó lè wé èèyàn lọ lórí ilẹ̀ ṣùgbọ́n ẹni tó bá kù lórí ilẹ̀ ó sùn. Kí ni mo pè é? any believer that dies Kí ni mo pè é? is Ọlọ́run dẹ̀ mọ̀ nípa rẹ̀. and God knows about it. Tó bá ti jẹ́ kìrìsìtẹ́nì mo lọ́lọ́run ṣe ó mọ̀ nípa God rẹ̀. knows about it. Shout hallelujah. Okay, hallelujah. Kì í ṣe pé bóyá Ọlọ́run ti wá gbé síkù pé gbogbo wa máa ṣẹ́kù It's torí not pé that Jésù God has it in ṣẹ́kù mind rárá that o. we die, we all die prematurely, Kú ní 30 àwa máa kú ní 30 that we now tí ẹ bá ti die. gbọ́rú ẹ̀kọ́ yẹn kò bá Bíbélì mu. Anywhere you have such sermon, Are you listening to illegal. me? Ewu tó wà ewu kan ṣoṣo ló wà fún nígbàgbọ́. There is only Ewu one tó danger ga jù for believers. ní ahọ́n The yìí. greatest of them is the tongue. Ewu tó ga jù kí ni mo pè é? The greatest Ẹ̀hẹ́n. is of the tongue. Eléyìí tó tún jẹ́ wu ẹ̀ bẹ́ẹ̀ ni bí a ṣe ń lo ayé wa nílòkulò. Then second to that is Ìjẹkújẹ how we ìjẹkújẹ misuse ìjẹkújẹ our lives. ìjẹkújẹ Unwholesome ìjẹkújẹ eating. tó máa ń mú àìsàn wá. Ìjọ tó máa fẹ́ ṣẹ̀kọ́ lórí ọ̀rọ̀ ìlera. When Màmá we sọ want yẹn to ní ọ̀sẹ̀kọ̀ àrọ̀. talk about our health, Ìjísà àti púpọ̀ ní mo fẹ́ sọ̀rọ̀ lórí làárọ̀ yìí bí kò ṣe pé Ọlọ́run létò pé ayé wa máa gùn láyérayé. God has planned for us. We Kí ni mo have pè é? a long life in eternity. Èèò a tún lè pẹ́ díẹ̀ lórí ilẹ̀. We may even live long here. Ṣé ẹgbẹ́dẹ̀ tí mo lò yẹn? Bí ó ṣe létò ayé gígùn nínú He has ayérayé yẹn planned
a wà a títí long yẹn life in eternity. ibi ò For ní us, pẹ́ this ṣùgbọ́n days may not a take tún lè that ní long. ọjọ́ pípẹ́ lórí ilẹ̀ Even then, we may tí a live bá long pa on ahọ́n wa mọ́. if we keep our tongue. wọ́n nílẹ̀ ẹbẹ̀ yẹn ò ní dáa fún wọn. They said it won't be well wọn ò with tiẹ̀ them. débẹ̀ débi pé kò dáa fún wọn. They will not even get to the land. Wọ́n ò Not to débẹ̀. talk of being well with them. mo ní kó tọ́ra ìtòkùtò ìbá ti ní wàhálà. Be careful of what you say. gbogbo àwọn ohun tó ti fẹ́ nu ẹ̀tọ́ ní ìtòkùtò láàárọ̀ yìí. All you've confessed ṣẹ́jú méjì mo máa this fẹ́ sí mẹ́ta wà fún morning, maybe gbàgbọ́. mistakenly, kó o sí wọn padà sí rere. turn them to good. torí àkórí ẹ̀kọ́ mi ni pé Because the ọlọ́run á mú ọjọ́ rere dípò kí ni mo pé ọjọ́ God bùkún. will make up the evil day with good time. torí ìrírí burúkú Because of bad experience, wàhálà tí a ní the problem we have, la fi ń sọ ọ̀rọ̀ búburú lórí ara we wa. confess bad things upon ourselves. ọlọ́run dá ilé ayé fún gbogbo èèyàn. God created this world for everybody. o lè migrate lọ síbẹ̀ yẹn o lè migrate lọ síbẹ̀ yẹn. You can go to anywhere you tolúwa ní ilẹ̀ àti kí ni mo pè é. Land is of the Lord. ayé àti kí ni Fullness. tí a bá ka bẹ́ẹ̀lì dáadáa òun ló ń ṣètò ẹ lọ síbí ẹ lọ sọ́hùn ẹ lọ síbí You make ẹ a lọ plan, you sọ́hùn. can go Bẹ́ẹ̀ni, from one place to ibi another. tí o lọ yẹn Wherever you ilé find yìí lè lọ bẹ̀ yourself. títí wọn máa bàjẹ́ bẹ̀ tó o bá ti bá Jésù pàdé nínú ìrìn àjò tirẹ̀ tó bá wá pa hàn ẹ̀ mọ́ You meet Christ. ibi táyé àwọn ará alẹ́ yìí ti ń bàjẹ́ yẹn ó máa dà fún ọ Where your níbẹ̀. family member have been ruined, it will be well with you there. ibi táyà tí bímọ yẹn wàá bímọ níbẹ̀ ní Where you tiẹ̀. don't normally have child, you will have your own ayé sì child. ń tóbi Share and me. ìdílé mi wọn ò kàwé bẹ́ẹ̀ rí In some family, they were not educated. tó bá gbàjẹ́ tó bá kiri awọ́wọ́ ìwé wàá kà á. If you accept ó lè Christ, kó gbogbo àwọn tó and ti you're ń in ká that family, wọ́n máa ti ká because you know òkú wọn náà ń it gbé is wálé educated. òkú wọn náà ń gbé wálé. Perhaps ẹ̀mí pé those ìdílé who kan have wà been educated ìgbà kan wà here, tó máa ń they kọ́ always mi lára that nígbà tí mo wà ní grammar school particularly 1964 65 ìlú kan wà ní ọ̀dọ̀ wa There was a particular village màá dárúkọ in kò the jìnnà area, sí mi Ìkòrò Èkìtì very close. wọ́n máa ń gbọ́dọ̀ wálé ara máa ń kan mí They normally brought their educated youth people there. á kó wọn wálé jọ́nà ara máa ń kan mí mi ò kúkú gba Jésù I feel grief. mi ò mọ̀ I felt ara kan grief máa for ń them. ní wọ́n ti tún gbé wọn dé as primate. Nígbà tó ń sì wà lọ́dọ̀. àwọn tó yẹ kó tún ayé ṣe kó tún ní ṣe Those wọ́n ti dúpẹ́ wọn dé supposed jẹ́nà ee ọtí dé o. Organize the town. ìgbà tí ìrere bẹ̀rẹ̀ sí ń wọ àwọn ọbẹ̀ yẹn When gospel ní nǹkan bẹ̀rẹ̀ sí ń yí padà penetrates into those areas, things nínú àwọn started gbogbo tí changing. gbogbo wa ti jáde wá. You know all where we came from. àwọn àìsàn kan ń jà nù ilé kan There are some sickness. ẹyọ ẹnìkan ló máa jáde nínú ilé yẹn tó máa bá Jésù Some pàdé family. tó máa yí ìjẹ́wọ́ rẹ̀ Someone will padà just come across Jesus. orí ẹ̀ ní ìyípadà tó máa bá ìdílé yẹn. And change will come to that family. àwọn ìdílé mi wà kọ́kọ́kọ́kọ́ ni wọ́n There are some family ìdílé mi they wà always divorce. wọ́n ì níyàwó dalẹ̀. There are some family they divorce their wives. àwọn tó wà tó bá ti lè travel kúrò nílùú wọn nílùú ilé wọn There are some kò lè dá fún oníbi tó bá lọ. they move out of their family. It Ó dìgbà tó bá padà wálé. where they go until they return home. Sọ́lọ́run ló wí bẹ́ẹ̀. Is that the pronouncement from God? àwọn ọjọ́ búburú nìwọ̀n yẹn. Those are the evil days. ibi tó bá wọn aṣáájú kò ní bá mi ní tèmi. Evil that come upon the foreigner will not mo ní come kò upon ní you. ṣe fẹ́ mi ní tèmi o. mo ń tẹnu mọ́ I ẹni pé continue emphasizing on that. shout hallelujah. Okay, hallelujah. mo sọ lójú yín rí dáadáa mo ti tẹnu mọ́ several times. Yeah, I've emphasized on need. ìran bàbá ńlá mi ìran aláàyè àkọ́kọ́ My forefather, aláàyè àkọ́kọ́ tó tẹ òsídó pẹ̀lú kábíyèsí mẹ́ta ni wọ́n ń bí. they normally give mo ló fi jẹ́ pé ní ìdílé bàbá mi lónìí That is why in tí my mẹ́ta family, péré ló ń joyè there are just three wọn ìbí ju mẹ́ta. family that normally take that àwọn title. àwọn tó ń pe èdè létí mi Those that are wọn ò pronouncing mọ̀ those pé mo languages, létí èdè they don't know I ní kété tí mo gba Jésù ní àwọn èdè yẹn tọ̀ mí wá Immediately mo ti tẹ́lẹ̀ wọn lórí those language came to me and I wọ́n talked kàn máa ń to fi them. ṣeré wọn ò mọ̀ pé èdè ni mò ń gbọ́ láti kékeré màmá sọ àwọn mẹ́ta ẹ̀ta náà ń bí. They normally say that they normally give back to No, children in our family. kò inú rùn mí I was not comfortable with it. With that mi ò gbà. I don't accept it. ìyàwó mi ló wà lókè yẹn My wife is here. nígbà tá a fẹ́ márì When we were about to marry, àwọnú àwẹ̀ àtàdúrà lọ we enter into fasting. mo and ní prayer. àbímọ o We have child. tọ́lọ̀ bá dẹ̀ fún wa kò sí wàhálà o If there is no child, no problem. torí kì í sọmọlá wa bí láyé o We haven't come to this world because of children. tí o kiri ó ní tó ń sọ yẹn fún ìyàwó ẹ̀ rí
Have you mo ló wà lókè yẹn á máa rò pé mo máa fi jàwàdà nígbà táwa má rí tán ojú wa gẹ̀ẹ́sì báyìí pé mi ò jókòó bóńgbà tí mo lọ àwọn èdè yìí. I now tell her, you know, I'm not impotent when I Mo ní do those ṣùgbọ́n things. bí Ọlọ́run bá ti fẹ́ fún wa lọ́mọ If God want to give us a child, mi ò ní bí ẹyọ kan mo lè bí kan mo lè bí méjì mi ò ní bí mẹ́ta but mo not lè bí three. kan mo lè bí méjì I may have two, one, mẹ́ta. but that three, no. màá bí mẹ́rin I will have four instead of that three. mi ò ní bí mẹ́ta o I will not mark mo ní that mẹ́ta three. yẹn èsì ìdálẹ̀ burúkú ni That three, Mo lórí that ìdúró ti thing máa in yí my padà. family. I have to change it. ẹni bá ti níyàwó kan mẹ́ta ló máa bí Once you have a wife, then you have three kò children. ní kọjá mẹ́ta You will not go beyond that. mo lórí mi ló ti máa yí padà I said, mo lórí mi kọ́ I orí mi kọ́ ya orí mi kọ́ orí mi kọ́ lọ́wọ́ o ẹ̀ẹ́dẹ́gbẹ́ mi kọ́ kí o gbà orí mi kọ́ ìpín mi kan tí ó dá orí mi kọ́ ya o. Ó ti lè láwọn aráalé nílò tó lọ sílùú òyìnbó tí wọ́n nà. You may Nígbà have wọn your olè ká máa ní tó family nà. gone abroad and gone. Tí gbogbo yín wá máa sọ pé ẹnìkan ò ní travel out níbẹ̀ And mọ́. they are now saying no one will travel out of our Pé family. wọ́n nìyẹn. That is their own. A ò ní kà mí máa wo owó. I will not be count among the nations. Fún ẹnu ẹ ló máa ó lè ìfúwé ìgbà pé ẹ kò mátà. You may say that doesn't matter. Báwọn aráalé wa ṣe ń wí nìyẹn gbogbo adé ti gbà bẹ́ẹ̀. That is the pronunciation of Ìdílé our wa family kò and ní wá sórí ayé tèmi ni mo sọ. evil of our family will not come to me. So ní kúkúrú kí n tó máa bá ẹ̀kọ́ yìí lọ. In a nutshell. Wá fẹnu ẹ̀ kọ́ gbogbo ohun tó ti fẹnu ẹ̀ sọ tó jẹ́ ibi. All you confess Tó jẹ́ ibi lórí ara rẹ̀ torí oníwàhálà. yourself. Yí wọn padà sí rere. Change Tó them fẹnu ẹ̀ sọ tó jẹ́ búburú. Yí wọn padà sí rere torí oníwàhálà. that are evil because Torí wàhálà báwo ló ṣe sọ nígbà because you have náà. problem there. Torí òun lanú ìṣòro kọjá. Because you are passing through. Ló ṣe sọ bẹ́ẹ̀. Kì í ṣèpín tirẹ̀. Tell God that those are not my portion. Ẹnu ẹ ló máa fi kọ́ òun. You will reject them. Ẹnu ẹ ló máa fi kọ́ òun. You've got to reject them. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Bí a ṣe sọ Olúwa létí rẹ, As we pronounce it, bẹ́ẹ̀ náà ló máa rí fún yín lórúkọ so Jésù. shall it be in Jesus' name. Gbogbo àwọn eléyìí tí a sọ nínú àìmọ̀ kan All we pronounce in our torí ìgbà àìmọ̀. because Olúwa fojú fò dà. God has Ṣùgbọ́n nísìnyí tí a ti gbọ́ tí ẹ̀kọ́ ti yé wa, now we've had the ọjọ́ ìbí ò ní wáyé mọ́. come to pass in our life again. Ẹni tára á ní lórí ilẹ̀. Ara lè ní àwọn ẹbí ní lórí ilẹ̀ gan. Ara ò ní ní ọ lórí ilẹ̀. Gbogbo èdè ibi tó ti kọjá. All those bad language that has Eléyìí gone, táwọn ẹbí ní ti pè mára. that your family have Bí ẹnikẹ́ni bá wà nù if Kristi, anyone is in ó Christ, di ẹ̀dá he is a tuntun. new creation. Ohun àtijọ́ kọjá Those lọ. things pass away. Ibi ò ní bá yín lórúkọ Jésù. Amen. Ògo ni fún orúkọ Ọlọ́run. hallelujah. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Our Lord, we pray. Shout hallelujah. hallelujah. Shout hallelujah. hallelujah. Shout hallelujah. hallelujah. Ọkọ̀ wa máa bá ẹ̀kọ́ mi lọ níbi tí n bá lè bá dé. Let me Wípé progress. a ò ní gbá yín dànù sínú iná. That you will not be swept. Ìdá Ọlọ́run ò ní kọjá lórí ayé yín mọ́. God will descend upon you. Kókó àkọ́kọ́ níbẹ̀. Point number one there. Ó ní pé a ti pa ikú rẹ́ láéláé. Death has been scraped off forever. A pa ikú rẹ́ láéláé. Vanish forever. Death Ẹsẹ̀ méjì vanished péré mo forever. máa fi tì í. Isaiah 25:8. Ìwé Àìsáyà orí karùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹjọ. Ìwà láàyè wa títí láéláé nìyẹn. That is our being Isaiah immortal. 25:8. Ó yá Ìwé Àìsáyà orí torí àkókò. karùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹjọ. mi ò ní pẹ́ púpọ̀ bí mi ò parí ẹjọ́ mi ẹ̀ máa bá Owó mi. gbé ikú mi láéláé. Owó gbé ikú mi láéláé. Olúwa Jehova yóò nu omijé nù kúrò lójú gbogbo ènìyàn. Ṣé ẹ̀rí báyìí? Èdè ló gọ̀ ọ́ Èdè méjì wíwájú ní létí ẹ̀ àkọ́kọ́ tí mo fẹ́ lò. Owó gbé ikú mi láéláé. ìwé You will swallow them. Ta ló máa gbé ikú mi láéláé? You will swallow them. Owó gbé ikú mi láéláé. You will swallow them. Ta ló máa gbé ikú mi? A máa dáhùn ẹ̀ lábẹ́ ẹ̀kọ́ yìí. Ìgbà wo ló máa gbé ikú mi? And when would A that máa dáhùn ẹ̀ happen? lábẹ́ ẹ̀kọ́ yìí. Òsíà
Book of Hosea, orí ìkẹtàlá chapter 13, ẹsẹ̀ ìkẹrìnlá. verse 14. Èmi ó rà wọ́n padà lọ́wọ́ agbára ìsà òkú. Èmi ó rà wọ́n padà lọ́wọ́ ikú. Èdè méjì nìyẹn o. Two languages there. Ìràpadà Redemption kúrò lọ́rùn àpáàdì. from hell. Ìgbàlà Salvation lọ́wọ́ ikú. from death. Ìràpadà Redemption kúrò lọ́rùn àpáàdì. from hell. Ìgbàlà lọ́wọ́ ikú. Salvation from Ẹ̀ka death. lẹ́ẹ̀kan sí. Èmi ó rà wọ́n padà Ẹ lọ́wọ́ máa sọ agbára sí pé ìsà òkú àwọn tó ń òkú. gbọ́ mi o. Shall I ransom them from the power of Sheol? Èmi ó rà wọ́n padà lọ́wọ́ ikú. I will ransom them from the power of grave. I will redeem them from death. Ikú, àjàkálẹ̀ àrùn rẹ dà. Where, O death, are your plagues? Ìsà òkú, ìparun rẹ dà. Where, O grave, is your Ṣé destruction? ẹ rí èdè yìí òtítọ́? This Ni land. Paul gbé jáde Paul ní revealed Kọ́ríńtì kínní in 1 Corinthians orí ìkẹẹ̀ẹ́dógún chapter 15. ẹbẹ̀ ní verse 55. Kọ́ríńtì kínní Chapter 15, verse 55. Ikú, oró rẹ ẹbẹ̀ ní dà. 54. Ṣùgbọ́n nígbà tí ara ìdìbàjẹ́. Ìdílàádọ́ta. Yes. And when this perishable puts on imperishable, tí ara kíkú yìí bá sì fi gbé àìkú wọ̀ tán. Ìyẹn ni pé and- Paul wá ṣàlàyé pé Paul was a fún àwa ọmọ ènìyàn for we human beings. torí Jésù ti jíǹde ó ti yè fún wa souls as resurrected. ọ̀rọ̀ yá wá ṣẹ mọ́ wa lára This word we now nígbà náà ni ọ̀rọ̀ tí a kọ yóò ṣẹ pé ọ̀rọ̀ yìí yóò wá ṣẹ pé a gbé ikú mì ní ìṣẹ́gun. kí ni a ṣe o a gbé ikú mì ní ìṣẹ́gun. Then shall be Ìyẹn ni fulfilled pé the scripture. nígbà jíǹde in the tí a máa gbé ara ọ̀tún wọ̀ bíi ti Jésù a new flesh èdè yá wá ní ìmúṣẹ pé language will come to ikú ti pass. parí a gbé ikú mì ní ìṣẹ́gun. Vanish and swallow. Ikú oró rẹ dà. Ẹ̀hẹ́n. Ìsà òkú ìṣẹ́gun rẹ dà. Sọ̀yìnbó ẹ̀ o torí àwọn tó ń gbọ́ mi. And when this perishable puts on the imperishable, and this that was capable of dying puts on freedom from death, then shall be fulfilled the scripture that Ẹ lò says, lo New King James tàbí Old King James kẹ́ máa lo àwọn the message yẹn á water me down. death is swallowed up, utterly vanquished forever. Tàbí amplify. Ikú lọ, ikú parẹ́. Death is gone. Yes. forever. In and unto victory. Máa ka Yorùbá yẹn lọ. Ikú oró rẹ̀ dà. Oró ikú ni ẹ̀ṣẹ̀, Èdè méjì mo. Oró ikú ni kí ni o? ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ lé òfin. Àwọn olùkọ́ àgùntàn wa ti sọ lánàá. Ó ní àkàsọ̀ mẹ́ta ni. That there are Ikú wà lókè. Death. Ẹ̀ṣẹ̀ ń fún ní agbára. Òkú wà ní abẹ́. Then Ó ń Lord fún ní agbára. giving them power as well. Òfin ni àkọ́kọ́ gbé ìdàlé lórí. Òfin ló jẹ́ ká mọ ẹ̀ṣẹ̀. Ìdà kọjá lórí òfin. Police ought to sin. Nígbà tá a kan Jésù mọ́ àgbélébùú. When Jesus was crucified. Ìdà kọjá lórí òfin. Sọ́dá wa ṣẹlẹ̀ sí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ All ń that wó. happened to sin. Sin Ikú náà ń wó. and death. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Ẹ̀ṣẹ̀ wa wà níwájú Ọlọ́run bí eléyìí. Because our sin was in His presence. Ohun tó lè jẹ́ ká mọ ẹ̀ṣẹ̀ ní òfin. What reveals sin is Gbogbo ohun tó God. jẹ́ òfin yẹn All that àti òfin àti ẹ̀ṣẹ̀. both Àgbélé law Jésù lórí báyìí. put upon Jesus Àgbélé lórí kódà. was put upon Ẹ jẹ́ kí n sọ pé a process yẹ sínú omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀. It was processed into Ó wọnú èyí fún àti. water and blood. Nígbà tí ẹ ń wo Jésù lórí ti àgbélébùú báyìí, When ẹ̀ṣẹ̀ lẹ ń wò. you can Ẹ ń look at wo Jesus ẹ̀ṣẹ̀, on the cross ẹ ń and wo you are òfin. seeing, you are looking at the Kí ni mo law. fẹ́ tí mo lẹ́ ń wò? You are looking at Eh. the law. You are looking at Ìdákọjá lọ sí orí rẹ̀. Ìdájọ́ lọ sí orí rẹ̀. judgment came upon him. Sword came upon Ògbólógbò him. ọkùnrin ẹ̀ṣẹ̀. Àkàn án mọ́. The whole Elébùú. Gbogbo ohun tó wà ní òfin pátá. man, the sin, all that is in the Tó law ṣe lòdì sí wa. that contrary Ẹ to bẹ̀rẹ̀ us, sẹ́yìn dáadáa. Tó lòdì sí wa. that is contrary to Gbogbo us. àkọọ́lẹ̀ gbogbo tó lòdì sí wa. Every document Ilé that tó is wà lábẹ́ contrary, òfin that nínú is in the òfin. law, that is A under the process law, ẹ̀ sára Jésù. they were all processed Àkàn án mọ́. and nailed to the Àgbélébùú. cross. So ìbẹ̀rẹ̀ ìrìn àjò. Ìparun ikú. Ìparun òfin. Ìparun ẹ̀ṣẹ̀. Níbi àgbélébùú. The beginning of the beginning Bí a ṣe the kàn end ọmọ àgbélébùú. of journey of Jésù wa lọ sínú ìdájọ́ ọ̀run àpáàdì.
Jesus went to the judgment of àwọn hell. àpáàdì yẹn ló ti lọ san gbogbo gbèsè. There he paid all the price. O gbogbo ohun tó yẹ ká san ìdá tó All kọjá we sórí ayé supposed rẹ to pay. ìdá ò ní kọjá sórí So ayé rẹ Amen. ìdájọ́ Ọlọ́run ò ní kọjá sórí ayé rẹ. Amen. tí ẹ bá wá ka èdè kí Paul lò yẹn. If we now read the language of Paul here, ọpẹ́ ni fún Ọlọ́run. thanks be unto the Ẹ Fún Lord. ọpẹ́ ni fún ó Ọlọ́run. fi ìṣẹ́gun fún wa nípasẹ̀ kéde o Nípa ìsìn. ìṣẹ́gun lórí òfin Through Christ, ìṣẹ́gun lórí the ẹ̀ṣẹ̀ Lord, ìṣẹ́gun lórí ikú. victory of Shout sin. hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. So bí ara yìí tó lẹ́sẹ̀lẹ́sẹ̀ a ní ká so bí méjì pọ̀ kó lè yé wa dáadáa. gbogbo wa ti mọ ohun tó ń jẹ́ ikú mi ò ní We náà all know what Ikú. death is. ikú jẹ́ ìparun ayérayé ni mo kọ́kọ́ ń tẹ́. Death is ikú eternal jẹ́ ìyapa ẹ̀mí á kúrò nínú ara separation bí a of the spirit kéèyàn from bá the gbá body. ẹ̀mí ẹ̀ jáde nínú ara When ẹ a máa man wọ àgọ́ ara dies, nílẹ̀. spirit will depart from ikú the náà body. jẹ́ ẹni tó bá yà kúrò ní ọ̀nà òye yóò máa gbé àwùjọ àwọn tání o. Àwọn So òkú. mean anyone that depart from the àwọn way nínú àlọ́ of sínú the dídé yẹn. gbogbo ohun the tó ń jẹ́ knowledge ikú yẹn is dwelling pátá in the midst of the dead. ibi àgbélébùú ni a ti gbé kílé bẹ̀rẹ̀. Anything that is of death pé lórí òkè yìí in the cross. ìbòjú tó gbogbo ènìyàn. All the veil upon men were taken mo bẹ̀rẹ̀ away. iṣẹ́ ìràpadà lọ́wọ́ ìlú. Start the work of mo bẹ̀rẹ̀ iṣẹ́ redemption from ìràpadà death, lórí inú ìsà òkú. from sepulchre or from the grave. tí òpin bá di reign of death Róòmù orí karùn-ún Romans chapter ẹsẹ̀ 5 kẹrìnlá. verse 14. ìjọba ikú dópin. The reign of death has come to an Ṣùgbọ́n ikú end. jọba láti ìgbà Ádámù wá títí fi di ìgbà tí kò Mósè. kọjá òfin o ibi òfin la parí ikú sí. Death end in the Lord. lẹ́yìn ìgbà tí òfin ti kọjá tí Jésù ti dé ikú ò jọba mọ́. Gone. Jesus is now at ikú ò jọba mọ́. No more reigning. ìbá ìṣekú tara ikú tẹ̀mí Or spiritual. ìyapa nínú ẹ̀mí kò rí bí sí àkóso mọ́. ìjọba rẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ádámù That ó parí ìrìn àjò sínú òfin and end in the law. bó ló parí ìrìn àjò sí. It láti ends in gbọ́ the pé law. Mósè òfin nìyẹn. When you are hearing of ikú Moses, you are òtẹ̀kọ́jú talking of lẹ́yìn law. yẹn láti di reign the end of the reign of death. Òpin ìjọba ikú. kùtẹ́ bá ti ń kà ènìyàn á rẹ̀ dànù When ènìyàn you kéré read that men ènìyàn wither away, gbogbo that rẹ̀ men dànù will rẹ̀ die. dànù á parí ẹ̀ Every sínú òfin has been òfin yẹn dẹ̀ parí lọ́dọ̀ and that Jésù. law end with Christ. tó yé wa díẹ̀ shout hallelujah Hallelujah. Hallelujah. shout hallelujah. Eke hallelujah. ọjọ́ ọ̀fọ̀ wa náà parí Our day pẹ̀lú of òfin. mourning has gone. Jésù ló wá fi òpin sí ọ̀fọ̀. Jesus put an end to kódà mourning. èdè mi ni pé ó fa aṣọ ọ̀fọ̀ ya. It turned the garment of Ẹ ní ṣọ̀fọ̀ mourning. mọ́. You will no more mourn. Gbèdè mi o. Hear my Lábẹ́ language. májẹ̀mú lálẹ́ ẹkún Under the ẹkún Old Testament, ẹkún ẹni tí ò ní ìrètí. They lament. Ẹkún ẹni tí ò ní ìrètí. That is Ẹkún. like hopeless people. Wọ́n máa ń fi ọgọ́rùn-ún ọdún wọ́n á ṣọ̀fọ̀ rẹ̀ èmi 40 days. They mourn for 40 days at times. Wọ́n á káṣọ ọ̀fọ̀ wọ̀. They put on the sackcloth. Ẹkún ẹkún They ẹkún continue ẹkún lamenting. ẹkún ò ní wọnú ilé yín mọ́. Amen. Come to your house again. Ẹ lọ ka gbogbo Bíbélì títí ìgbà tí Stephen gan kú. Even till the time of Stephen. transition period ni abẹ́ òfin It was a time of transition. ìgbà tí Stephen kú They are wọ́n pòun rere they have been ẹkún wọ́n pòun rere ẹkún náà fi sìnkú ẹ̀ They lament when they were burying ẹkún náà fi sìnkú ẹ̀ Stephen. ẹkún náà fi sìnkú Sarah Bury Sarah like that as well. ẹ̀rí ìjọ tí Abineri máa kú When Abner died, wọ́n lọ́ba ìró kú the third king kí ni David jẹ́ ṣe didn't see ó there. bọ́ bàtà ẹsẹ̀ rẹ̀ He removed his shoe. ó ń tẹ̀lé òkú sí He yẹn was following the ó ń covering of fún ẹkún Abner, kíkorò ó ń fún ẹkún ó ń fún ẹkún ó lamenting, ń fún ẹkún lamenting, torí ikú jẹ́ ìbànújẹ́ because ikú death jẹ́ nǹkan ọ̀fọ̀ is sorrowful thing, Jésù sin ló of mú man. ọ̀fọ̀ kúrò Jesus took away the money. ọ̀fọ̀ ní wọnú ilé yín mọ́. Money will get us to the Isaiah house of God. 51 Ìwé Àìsáyà orí nígbà tí kọkànlélàádọ́ta. Jésù tẹ̀jà kọjá sọ sórí rẹ̀ tó lọ sọ́run àpáàdì tó sanwó ìrà padà Jesus went to máa bed. fi òróró ayọ̀ dípò ẹ̀mí ìbànújẹ́ I will aṣọ pay ìyè dípò aṣọ spirit of ọ̀fọ̀ sorrow. ẹ̀ ní wọ́ṣọ ọ̀fọ̀ mọ́ lórúkọ You Jésù. will not put on the garment of sorrow. kẹ́mọ̀ tọ́fọ̀ bá ti ṣẹ̀wọ̀n ní When there àjẹsílẹ̀ there is kí ni a máa ń ṣe in wọ́n á those faṣọ days, wọn ya they wọ́n á turn kó their kìnìún lé ní. cloth, they put ashes wọ́n tó bá upon ti their pèlè mọ́ra head. rẹ̀ kò síjọ́ tó ní kérú lérí o ó ṣe bí ẹ kó faṣọ yẹ báyìí kó kérú má kérú lérí o
No more má jẹ́ kó ashes. fọ̀ wọlé rẹ o. Don't allow money to come to your house. Jésù ti mú yẹn kúrò yẹn ò ṣe pé Jesus tó wá o. are taking away that. not a portion. Kì í ṣe ìpín tirẹ̀. yí èdè padà. Change your language. Isaiah 51. Ìwé Àìsáyà orí the kọkànléláàádọ́ta. end of money. Òpin ọ̀fọ̀. ẹbẹ̀ ní ẹsẹ̀ 1. Ẹ̀mí Olúwa Jésù ẹsẹ̀ àgbẹ̀ kẹta lára kò fẹ́ lò. mi. yes. The spirit of the Lord God is upon me. Yes. Nítorí ó ti fi àmì òróró yàn mí. Yes. Those the Lord has anointed me. Láti wàásù ìrere fún àwọn òtòṣì. To bring good news to the afflicted. Ó ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnú jẹ́ ọkàn. To bind up the broken hearted. Láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. To proclaim liberty to captives. Àti ìfísílẹ̀ ṣubú fún àwọn òǹdè. mo lọ sí fẹ́ dé yìí. yes. Láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. To proclaim the favourable year of the Lord. Àti ọjọ́ ẹ̀san Ọlọ́run wa. Òtítọ́. Àjọ̀dún of vengeance of our God. Láti tú gbogbo àwọn tí ń gbààwẹ̀ nínú. láti mú ọ̀fọ̀ Take away more. Àwọn tí ń sọ̀fọ̀. To grant those láti people mú to ọ̀fọ̀ die. kúrò. Remove Síónì. money. ti mú ọ̀fọ̀ kúrò. Removing money. aṣọ ìní dípò ẹrú. Láti fi ọ̀ṣọ́ Lórí fún wọn ọ̀tá mi. nípò àwọn ewu. níní ọ̀ṣọ́ ẹ̀ ní ẹrú lórí mọ́. Àṣìṣẹ́yọ̀ ẹ̀. ọ̀fọ̀ ò ní wọnú ilé yín. Òróró ayọ̀ nípò ọ̀fọ̀. Sẹ́ni bẹ́ẹ̀ ni. The oil of gladness òróró ayọ̀ money. dípò kí ni mo pé Nípò ọ̀fọ̀. ọ̀fọ̀. Aṣọ ìyìn nípò ẹ̀mí ìbànújẹ́. And a garment of praise instead of a spirit of despair. Kí a lè pè wọ́n ní ìdí òdodo. To be called mo máa débẹ̀ ní of aṣọ ìní ni a ti wọṣọ òdodo fún wa. We've been fún ẹrù ìṣẹ̀lẹ̀kùn mọ́. upon us. No more weeping. shout hallelujah. Ẹ kí hallelujah. ṣé ẹ rí ẹsẹ̀ kìíní sí kẹta yẹn nígbà tá a ti ṣá Jésù lọ́gbẹ́ When Jesus ó was kọjá lọ sọ́run àpáàdé ẹ ti máa lábẹ́ ẹ̀kọ́ ìjọba descended Ọlọ́run. into hell. Ibẹ̀ náà ti sọ pé gbórí sókè yẹn ẹ̀kọ́ ayérayé Yeah, ó lọ the fún word àwọn was raise up your àwọn head. òǹdè kalẹ̀ gbogbo àwọn tó yẹ kó lọ lé Set tí ò lọ lé free all wà ní that are paradíṣe standing. ní Those ìsàlẹ̀ who are supposed to go àwọn yẹn home ní ìgbèkùn and chain were Kí ni mo pè Satan wọ́n? chained them down. They Hey. are captive. kí bẹ́ẹ̀ yẹn lè yé yín For a better ẹ fi understanding. Éfésù sí Éfésù orí kẹrin ẹsẹ̀ kẹjọ sí chapter kẹwàá 4, kẹfẹ́ Psalm verse 58 to 10. verse 17 18 sí ó di ìgbèkùn ní ìgbè. To captivity, àwọn tó ẹni tó dì wọ́n ní The ìgbèkùn person that èsì tó dì wọ́n ní ìgbèkùn ló lọ ní ìdè ó Satan ní wọnú ìdè mọ́ enter ó into wá a tú wọn bandage. kalẹ̀ He set them ìgbà free. tó tú wọn kalẹ̀ ló When he set gòkè them lọ free, sórí ìtẹ́ He ascended to the throne. fún àwọn ìgbèkùn ní àwọn tó yẹ kó dọ́run àwọn àkọ́kọ́ tí Jésù lọ tú kalẹ̀ Those lọ́rùn that Jesus went down to set tó bá ti free ṣe from bẹ́ẹ̀ hell. yẹn tán When after tó bá ti finishing that, gbẹ́bọ dórí ìtẹ́ when he took sacrifice, àwa on the bọ́ altar, sáàárín ìjọ we come to the midst of the àwa church. fún yín ní aṣọ òdodo Give you the garment aṣọ of tó wọ̀ righteousness, yẹn aṣọ ìyìn the garment of praise, ẹ̀kọ́ àárọ̀ wà lè débẹ̀ beauty ẹwà, you will be beautified decorated àti òní wọṣọ eru mọ́ eru lé mọ́ òní ṣọ̀fọ̀ mọ́ ìbànújẹ́ òní wọnú lé are you listening to me tí ẹ̀ ń gbọ́ mi. fún àtìgbà náà Hence, ìbá ṣe was intend tí kìrìsìtẹ́nì bá jọmọ ọdún kan a Christian of a tó year bá old kọjá lọ pass away. àní fokún bí ẹni tí ò ní ìrètí We don't lament like ọ̀fọ̀ hopeless ti people. kúrò No more money. mo ní ọ̀fọ̀ ṣe ó kúrò No more money. kẹ́kọ̀ọ́ yé mi The way understand. mo ní kẹ́kọ̀ọ́ yé mi Jésù faṣọ ọ̀fọ̀ ya Jesus. kẹ́rù lérí mọ́ Sorrow. No more ashes. òun lè fi rí nígbà míì àwọn máa ẹlòmíì lè jẹ́ ọmọ 30 years That was why at times àwa máa kọrin 30 ilé ló years lọ àmà jó they be àní kí ló dé táwọn jó singing and they be asking why they dancing. òróró ayọ̀ Because dípò the kí ni mo pé ẹ̀mí ìbànújẹ́ anointing of joy instead of sorrow. beauty in place of ashes Ẹwà Jésù ní ṣe dípò ló fún ìnira ó fún that is left. yóò jíǹde lówùúrọ̀ ọjọ́ He àná will resurrected in the Ah, morning of àdébílé resurrection. We meet on her. ó kọjá lọ lé ní He passed away. ọ̀fọ̀ òṣè ní mọ́. No more money. so ẹ jẹ́ kí yẹn yé eyín dáadáa tó fi jẹ́ pé Let that one settle in our káwá heart. sọ pé ká máa sọ fún àwọn That onígbà is kó why sọ fún anyone kékeré that báwo say we should be bó ṣe witness. yé wọn mọ ní o That yóò bá is wọn their jà level tó of lè dọ̀lá kan yí understanding. padà. Tomorrow they may change. I am not throwing them to the dustbin of history torí Ọlọ́run ló ń tí òye wa lónìí máa ń yé èèyàn lọ́la. What we don't ilé understand ètò yé mi today, lónìí báyìí tomorrow we ọ̀kọ̀rọ̀ ilé will máa yé mi 30 years ago tọ́lọ́run fi yé mi díẹ̀díẹ̀. what God Oh, is nítorí revealing to náà, me, little by little, I don't understand fẹ́rẹ́ that many yé years wá ago. sí wájú sí
ó ń yé wa sí lójoojúmọ́. We are ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a fi ń understanding gbélé ayé wa tẹ́lẹ̀. better. ibi tá a fèsì sí tẹ́lẹ̀ ibẹ̀ kọ́ lè sí wà mo lè sí wà lónìí. Where we thought Satan Olówó was lónìí. before, it was not ibi there. tí a bàjẹ́ sí Under tẹ́lẹ̀ our ibẹ̀ feet. kọ́ lájẹ́ wà. àjẹ́ òsì nínú What ilé they mi mọ́ call kò láṣẹ lórí ayé mi mọ́. before, they were now. They don't have authority over our lives. hallelujah. Eke hallelujah. shout hallelujah. Eke hallelujah. Nta àpọ̀ ọlọ́run tẹ́lẹ̀ kọ́ lọ ọlọ́run jẹ́. What we call God Òun rò la before is ọlọ́run not tẹ́lẹ̀ what ọlọ́run ṣòun rorò. Àbọ̀ òun rorò ni ọlọ́run ẹ̀ ṣòun rorò. God is not wicked. Shout hallelujah. Hallelujah. So kẹ́kàn nítorí náà Therefore, ọ̀pọ̀ ò ní wọnú ilé yín mọ́. Amen. Ẹ jẹ́ kí n sọ fún yín wá mo tútù sọ. I repeat, We can get 40 years tọ́lọ́run mú lọ. a lè rí àwọn ọmọ ogójì ọdún, Tọ́lọ́run bá àádọ́ta mú lọ. ọdún. Kì í ṣọ̀fọ̀. It's never among. Kí ni mo pè é? Èèó ṣé ẹ rí àwọn akọni ìgbàgbọ́ àwọn generation missionary tó wá sí. Mighty men of old. Báwọn ọmọ wọn bá ti ń lọ sí missionary job. that came here. Ó ti gbókó sí dání. Anytime They came you by are by. going for a missionary journey, Bí ọmọ tó join sójà. you are Tọ́mọ ẹ̀ bá ń lọ sójà nígbà tí sójà wà. someone that Òbí á máa kókó nígbà tó ń lọ àbí bẹ́ẹ̀ their kọ́. parents will be Torí ó lè máa wálé mọ́. because such son Bẹ́ẹ̀ni or daughter Kìrìsìtẹ́nì will bá be ti gba missionary. Jésù. So also any Ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayérayé. started eternal Ó lè má padà sínú ayé ilé ìmọ̀bò You ṣe will lọ. not return. Òǹkóhun ló lè lé nínú but ìrìn àjò. again anything may happen along the journey. So many of them ní ẹ̀fọn tó ń jẹ wá tí à ń pa yìí. These Ẹ̀fọn pa common ọ̀pọ̀lọpọ̀ wọn mosquitoes, níbí. many of them were killed by this mosquito. Kí ni mo ló pa wọ́n níbí? Ẹ̀fọn. Mosquito. Ẹ̀fọn ló ń jẹ yín tẹ̀ ń. And this same mosquito will bite Ipò you. ìṣèdúró yìí, òyìnbó bẹ̀rù ibà. They are still afraid of malaria. Tó bá níbà lọ́dọ̀ wọn báyìí wọ́n á isolate ẹ. If you have malaria, then they just isolate you like a leper. Bí ọ̀tọ̀ ló máa kó ẹ sí àwọn omi kan ló jẹ́ kí bọ̀tọ́ If bá they ti bá wọn isolate jẹ́ kí you. wọ́n máa ń treat ara wọn ni. So when they have malaria, they don't go to hospital. You have to treat Torí ẹ̀ ibà yourself. ẹ̀ lè ràn. They will isolate you, so to prevent being spread by the malaria. Wọ́n ti gbogbo sí wọn dání. Tó ibi kí. They always go about with their Tó ti bá ti coffee. lọ náà rìn àjò. Anywhere you go in the Ayọ̀ journey, ní tiwa. Kí ni mo fẹ́ God ayọ̀ ní is tiwa? ours. Fún ọ̀fọ̀ òṣè kìrìsìtẹ́nì rárá. Christians Come on, have no let's cause go. to mourn. We have no cause to mourn. Ó ń dùn wá o. Though it may be Kò sẹ́ni tí ò painful, ní dùn. it may be Tí a bá rí painful. ẹni tó kéré sí tó When kọjá lọ. we see Ẹni tó someone dùn wá tó younger bá than lọ him níbi or her kò lè má pass dùn away, wá. Bẹ́ẹ̀ kì í it ṣọ̀fọ̀. will be painful but not Tó more. bá ti gba Jésù kí mo ní kì í ṣe Person is in Christ. ó fún mi. He slept. Orí ikú ti kú olùdó ọ̀nà rẹ̀. Ní ti Death pé is kó no wà. more on his way. That is for such people to be forever. Like I said, Gẹ́gẹ́ bí mo mo fa ṣe àwọn sọ. other details. Mo lè má sọ bẹ̀. I may not go into other This details. issue of money, this issue Ṣùgbọ́n of ọ̀rọ̀ lórí for ìtọ́sọ́lọ́pọ̀ something like ọdẹ yìí. ó gbọ́dọ̀ yé wa. We must Ká fi rán ara wa létí. A mọ̀ remind tẹ́lẹ̀. ourselves. We know it Rán ara wa before. létí. Just to remind ourselves. So ìrere ti gbé ìmọ́lẹ̀ wọnú ayé wa. Gospel has illuminate our Ṣé ẹ rí lives. ètò ìgbàlà? The program Ṣé of la fún wa salvation. láti inú òkú? We were born A from the fún wa dead. ní ìyè. We were given Lẹ́nu life. èdè méjì ká máa lọlé. Yókù di ẹjọ́ mi ọjọ́ ìrètí ẹ̀ bá mi pàdé lábẹ́ ẹ̀kọ́ mi. Mi ò ní tí tọ́pìkì yẹn tweet. Ibòmíì mò ń bá ẹ̀kọ́ yìí lọ tó bá di jọ́ mẹ́jọ. Ẹ jẹ́ kí n lo èdè bíi méjì. Kólósè orí kìíní ẹsẹ̀ kẹjọ. Colossians chapter 1 verse Ẹ 8. jẹ́ kí n kọ́kọ́ kà yín. Kristi là ń pè ní àkọ́bí láti inú ìbò wa. God, the first born Ẹni àkọ́kọ́ tí a mú jáde the nínú first ikú. person brought out of Ẹ̀sáré death. kan. Kólósè Colossians 1:18. Kólósè orí kìíní ẹsẹ̀. Colossians. Ó sì jẹ́ orí fún ara. Bẹ́ẹ̀ni, Èyí ni ní ìjọ. bẹ́ẹ̀ni, Ẹni tí ń ṣe ìpilẹ̀ṣẹ̀. bẹ́ẹ̀ni, Àkọ́bí láti inú òkú wá. bẹ́ẹ̀ni. Pé nínú ohun gbogbo. Tó àkọ́bí láti inú bo wa. First born Ẹni from death. àkọ́kọ́ tó ti inú òkú dìde. Came out Ìgbà from tó the dẹ̀ dead. ń dìde bọ̀. When Bàbá Pétérù It jẹ́ was kó yé coming wa out. tó ṣẹlẹ̀ lọ́rùn àpáàdì. Peter made us to understand what happened in Ṣé death. àwọn àpótẹ́lẹ̀ orí kejì ẹsẹ̀ kẹrìnlélógún? Acts of Apostles Ẹni chapter tí 2 ó verse pa 24. ikú rẹ̀. He that Ikú destroyed kò ní death. agbára láti dì í mú. Death has no Ẹni tí power to Ọlọ́run hold gbé him. dìde. Ó gbé dìde. Nígbà tí ó ti tú ìrora ikú. Ó tú ìrora ikú. Nítorí tí kò ṣeé ṣe fún un láti Ikú ò lè dì kó í. mọ́lẹ̀. Death cannot change Láti him ọjọ́ náà henceforth. tí ìdá ti kọjá lọ sórí Jésù. The Ìdá ti kọjá lọ sórí ayé rẹ mọ́.
sword will never come upon you. tó ìrìn àjò yẹn ni Paul wá sọ pé That journey was the one Paul Timothy talking about kejì in 2 orí Timothy ìkíní chapter 1 ẹsẹ̀ ìkẹwàá. verse 10. Timothy 2 kejì orí ìkíní ẹsẹ̀ chapter 1 ìkẹwàá. verse Yes. 10. Timothy kejì. ṣùgbọ́n tí a fi hàn nísinsìnyí Yes. nípa ìfarahàn Jésù Kristi olùgbàlà wa Jésù yìí kí ló ṣe? ẹni tí ó pa ikú rẹ́ Kí náà ló ṣe àwé? ó pa ikú rẹ́ Bẹ́ẹ̀ni. tí ó sì mú ìyè àti àìdíbàjẹ́ wá sí ìmọ́lẹ̀ Bẹ́ẹ̀ni. nípasẹ̀ ìhìn rere. Ìyè yẹn ló wá mú wá The brother gẹ́gẹ́ bí èdè tó wá lò báyìí ká parí ẹ̀kọ́ ká máa lọ ní. Jòhánù orí ìkarùn-ún John ẹsẹ̀ 24. chapter 5 Jòhánù verse 4. orí ìkarùn-ún John ẹsẹ̀ 5 24. Yes. 24. Jòhánù lóòótọ́ ni mo wí fún yín bẹ́ẹ̀ni. ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́ ó ní ìyè tí kò ní pẹ̀kun òun kì yóò sì wá sí ìdájọ́ Àgbọ̀ mo ṣùgbọ́n ó ti eré ikú kọjá mo máa jẹ́ kó wà títí ayérayé. I will make that Kò ní ṣẹ́kù mọ́. He will not die Ó ní prematurely. ìyè ayérayé. You have eternal Kílẹ̀ ni ọmọ Ọlọ́run ní lónìí o ìyè ayérayé. Mo ní kílẹ̀ ní lónìí o ìyè ayérayé. Eternal life today. Ẹ̀dà ò ní kọjá sórí rẹ̀ mọ́. Sword will no more descend upon O ò you. ní parun mọ́. You will not be ruined. Ẹ̀dà ti gorí Jésù olùgbàlà. Jesus Ó wọnú ìdájọ́. Ẹ̀ní wọnú judgment will not ìdájọ́. enter into judgment. Ẹ̀ní lọ tí ẹ má bàá rí ọ̀run àpáàdì. For you not to see or Ní ti pé experience kó má hell. bàá lọ sí ìsà òkú. For you not Kó to má bàá lọ go sí ọ̀run to àpáàdì. hell. Mo ti padà sí sáàmù ni o. Ní ti pé kó má bàá lọ sí ọ̀run àpáàdì. That is not go to hell. Ẹnikẹ́ni tó bá Anyone gbọ́ ọ̀rọ̀ that mi hear my tó word bá gba ẹni tí and believe in kí ló ní ẹ̀yin ọmọ Ọlọ́run he has eternal òun life. kò ní wá síbi He will ìdájọ́ not come to judgment. ó ti ré ikú kọjá bọ́ sí. Pass over death to life. Shout hallelujah. hallelujah. Àwọn yẹn là ń pè ní ọmọ àjíǹde. Those are the children of resurrection. Tó ìrìn àjò yín láyé Our journey in life tó bá tán lónìí is ẹwà beginning títí today. You are ẹwà forever. títí ayérayé. You are forever. Ọlọ́run tún lè ṣe é God may even do it kí ẹ wà níbí for you to be here. títí ẹ fi pé 120 130 140. 140, 1. Ọlọ́run tún lè ṣe é. God can do that. Ẹ̀ẹ́dẹ̀ ní jìyà. And you will not suffer. Ọlọ́run tún lè ṣe yẹn. God Ó can wà do lọ́wọ́ that. Ọlọ́run láti It's ṣe. in the hand of God to do. Ṣùgbọ́n pé èṣù adédé kí ayé rẹ̀ But that Satan will just Ìyẹn ti catch up kúrò your nínú life. àyàjò. That one is no more in his èṣù ò hand. láṣẹ lórí ayé rẹ̀. Satan has no authority upon you anymore. Shout hallelujah. hallelujah. Tí wọ́n bá wá fẹ́ pẹ́ níbí, If you want to live long, pa ahọ́n rẹ mọ́. keep your tongue. Kí mo ní kó ṣe o? Máa sọ nǹkan tí Jésù ṣe fún ọ. Continue professing Ẹni what God òfin did láyé for púpọ̀ láàárọ̀ you. ẹ̀ kẹ́ ṣe jẹ́wọ́. I may not Ojú give ṣe you èmi ní sufficient bá ti time to kò dé mà ní confess. kẹ́jẹ́wọ́ rẹ̀ kẹ́jẹ́wọ́ rẹ̀ kẹ́jẹ́wọ́ rẹ̀ kẹ́jẹ́wọ́ rẹ̀ sọ ohun tí Bíbélì sọ máa sọ. Tó bá ti délé ẹ̀ máa sọ ohun tí What Jésù sọ. Bible says. Kátà ní ká máa tò ní. That is Ìyẹn máa our tò fún confession. yàn. You confess it to Ọlọ́run other kan people. gbó lórí olúrí ìtòkùtò. Ìdí wo ni Sakaraya fi kóbó ẹnu? Why is Zachariah? Why Bàbá tó did tòkùtò. God silence him? Tó bí Because Jòhánù onítẹ̀bọmi. when he wanted to deliver out, Ó lọ ibi mímọ́ jùlọ. he went to the holiest of Àgbẹ̀rẹ̀ holies. níbẹ̀ pé Angel appeared Sakaraya to àdúrà rẹ̀ ti gbà. Zachariah, your prayer Àdúrà is rẹ̀ ti gbà. answered. Your Ṣé prayer ìgbà máa jáde sí is ìgbà máa sọ pé àdúrà wò gbà? Aya rẹ̀ yóò lóyún. answered. The wife will Ẹni conceive. tó ti gbó tó ti That old gbogbo. woman, Ìgbà kan rí i pé when the béèrè angel tó ń discovered that his béèrè question, akọni. Kò ń ṣe kó kúkú ń béèrè. none Wọ́n ti fẹ́ máa so ìtòkùtò. he is about to be misusing his tongue, and the Holy Spirit silenced him. Wọ́n sọ jáde. Ó sì jáde ní tẹ́ḿpìlì. And he came out of the holiest of holy, remained dumb. Bí ò bá fẹ́ sùn sí ìyàwó rẹ̀, ìgbà tí Ọlọ́run gún ní abẹ́rẹ́ tí kìíní ọkùnrin ẹ̀ ò jẹ́ ó gbádùn, kíákíá ló lọ fọwọ́ kan màdámù. Eventually, he had affair with Tí the àwọn bó ti woman. lè pa màdámù tí kò má máa súnmọ́ bẹ́ẹ̀ mọ́. Perhaps Ṣùgbọ́n nígbà tí he has àwọn even gún ní forsaken the abẹ́rẹ́, woman, but ohun when tó ti kú, heaven ó dìde, stepped in, ohun tó kú lára rẹ̀ yóò wà so láàyè he lórúkọ was rẹ̀. dead, who Ìka he Ọlọ́run revived nìyẹn. again. That is the Gbogbo end ohun of tó kú God. dìde. All that were there, they revived again. Gbé orí ọmọdé. Ọlọ́run á dá sọ̀rọ̀ tiẹ̀ náà. God will step into your case. Ọlọ́run ló dùn. God is Iwájú everything. Olúwa yẹn ni Jésù kó wa wá.
Jesus brought us to ibẹ̀ his làwọn presence. àlùfáà máa ń lọ lẹ́ẹ̀kan And ṣoṣo. there they preach ṣùgbọ́n the nígbà high tí priest Jésù fi Male ẹ̀jà gbé when kó they parí were. ìjà. But when Ní Jesus kẹ́ ẹ máa settled bọ̀. everything Ẹ with máa the bọ̀ blood of the níwájú cross, it Ẹ̀jẹ̀ ò sí níbẹ̀ mọ́. no more Kò sí ìdíwọ́ fún yín no mọ́. more hindrances. Ẹ máa bọ̀ níwájú Come Olúwa. to the presence of Yóò God. dáa fún yín níbẹ̀ ni mo sọ lórúkọ Jésù. In the name of Jesus. Mo ní yóò dáa fún yín níbẹ̀ lórúkọ The Jésù. world will see Now, in Jesus' bí a name. ṣe ń dá wa láre, Róòmù orí And we are karùn-ún. being justified. Romans À ń chapter dá wa 5. láre We are lọ́fẹ̀ẹ́. being justified. A ní ààyè ẹsẹ̀ We have kejì kejì. access. A dá wa láre Dá wa láre lọ́fẹ̀ẹ́ nípa ìgbàgbọ́. nípa ìgbàgbọ́. Wọ́n ní Ìgbàgbọ́ àlàáfíà yìí lọ́dọ̀ Ọlọ́run. tó bá ti gbà pé ẹ̀jẹ̀ Jésù ń bẹ lórí pẹpẹ. When you believe the blood of Tó Christ bá is pe on the Jésù throne, wọlé lónìí, à á mú ẹ̀jẹ̀ kúrò lórí orúkọ we rẹ̀. accept this Tó gbà bẹ́ẹ̀ sin, we take nípa it ìgbàgbọ́ taken away àdá from ọ̀láre. Through faith. Àbíyá yóò jẹ́ tirẹ̀. Bá fi rí àyè sí ọ̀dọ̀ Now you have bàbá. access to the presence of Tó bá God. sọ níwájú bàbá, Whatever yóò you ṣe bẹ́ẹ̀ confess in the pọ̀. presence Parí ẹ̀ lẹ́nu, parí ẹ̀ kò sí. That's my last one. Jẹ́bi a ti ń dá wa láre nípa ìgbàgbọ́. Lọ́fẹ̀ẹ́, Àwa ní àlàáfíà lọ́dọ̀ ó Ọlọ́run. jẹ̀bi. Nípa Olúwa wa Ọlọ́run ò dá ọ Jésù lẹ́jọ́. God is no more Ọlọ́run condemning ò dá ọ you. lẹ́jọ́. God is no more judging Ayé ò you. dá ọ lẹ́jọ́. The world is not judging you. Ilẹ̀ ò lè dá ọ lẹ́jọ́. Even not land. Àlàáfíà jẹ́ tirẹ̀. Amen. Kí ló láàrin àwẹ̀? Àwa ní àlàáfíà lọ́dọ̀ Ọlọ́run. Kò tí ì tán. Nípa Olúwa wa Jésù Kristi. Nípasẹ̀ ní tí àwa sì ti rí ọ̀nà gbà. Nípa ìgbàgbọ́ sínú oore ọ̀fẹ́ yìí. Ìgbàgbọ́ la fi rí ọ̀nà o. Through Ó fi rí faith, we ọ̀nà have gbà access. sínú oore ọ̀fẹ́ We yìí. have access to Ojú this èrè faith. Ọlọ́run jẹ́ tiẹ̀ lónìí. Favor of God is yours. Àánú Ọlọ́run jẹ́ tiẹ̀ lónìí. Mercy of God is Kò yours. ti rí àyè sí ọ̀dọ̀ bàbá. You have access to the presence Bàbá ti di of God. bàbá rẹ̀. He Sọ has bẹ́ẹ̀. become your father. Ọlọ́run jẹ́ bàbá mi. God is now Ọlọ́run my ni father. bàbá mi. God is my father. Ojú èrè jẹ́ tèmi lónìí. Favor is Nípa mine ìṣe today. Jésù ojú èrè Through jẹ́ the tèmi blood of lónìí. Jesus. Lórí ẹsẹ̀ rẹ̀ báyìí bẹ̀rẹ̀ mo parí ẹ̀ Let fún us rise up un. and Náà Ọlọ́run bàbá dáadáa ni. You are a good father. Ẹni tó mú ikú kúrò tó fa aṣọ Take ọ̀pọ̀ yá. away death and turn the garment Ó of mú ohun God. rere dípò ohun búburú. He substitute bad Gbogbo ohun tó jẹ́ things. ibi nínú ayé mi kí rere máa dípò rẹ̀. Everything that is Bàbá of evil in dáadáa. life, let good Bàbá replace dáadáa tó them. fi rere dípò búburú. Replace every bad thing or evil thing with good. Ní orúkọ Jésù Olúwa ni a dúpẹ́. Olúwa ṣe pé ó san gbèsè ó rà wá Thank padà you for the lọ́wọ́ work of ibi redemption. lọ́wọ́ ikú From evil, lọ́wọ́ ìnira death, lọ́wọ́ ọ̀fọ̀. from Ọjọ́ money. àbẹ̀ lórúkọ Jésù ó ti rà wá padà. Ó mú ọjọ́ búburú wa kúrò ó rà padà ó sanwó ẹ̀ níṣó. Today, you Mi ò ní gbèsè káńsù. I have no debt to Mi ò ní pay. ẹbọ kan tí I have no sacrifice. ṣe ló san gbogbo gbèsè. Paid off. Àti ibi tó wà lórí ilẹ̀ gbogbo ohun tó ti kọjá ẹ̀dá kan ò ní kọjá sórí ayé mi mọ́. No God. Ó san gbogbo gbèsè. You pay all the price. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà. In Jesus' name. Gbogbo àwọn nǹkan tó bá ṣe lòdì sí wa báyìí All those things that lórúkọ are Jésù contrary. kó padà síbi tó ti wá. Let them return to their base. Eléyìí tí ìwọ Ọlọ́run ò gbé sínú ètò rà padà What lórúkọ is not Jésù the kó plan padà of síbi tó ti wá. Let them return to their base in the name of Jesus. Ẹ̀dá ò ní kọjá sórí ayé. God will not descend upon us. Àti dá Jésù lẹ́bi Jesus ẹ̀ has ní been jẹ̀bi condemned. wọn níwájú ọ̀rọ̀. Gbogbo ẹni bẹ́ẹ̀ tí ẹ fayọ̀ gba ìrere gbọ́. All such people Tẹ wá síwájú Olúwa láàárọ̀ gospel, yìí. you come to the presence of Àlàáfíà God. kó jẹ́ tèyín. Be unto you. Kógo kó jẹ́ tọ́lọ́run. Amen. To the Lord. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Pray.